treat accordingly. ẹ ṣeun àwọn náà ó ṣeé ṣe kí wọ́n máa gbọ́ ṣùgbọ́n kí wọ́n má láǹfààní láti béèrè ṣùgbọ́n nǹkan tí mo tún wá fẹ́ béèrè ni pé àwọn ti bá tiwọn dé n tó kọjá 100 ọdún bí ó balẹ̀ labalábá ó ń wọgbó lọ abẹ̀bẹ̀ àlàbá wọ́n ń bá a lọ bẹ́ẹ̀ ṣé kò sí ewu fún wọn mọ́ tàbí ibi tí ọjọ́ orí wọn dé yìí kí ni wọ́n lè máa ṣe láti dín palpitation kù ṣé àmọ́ gbogbo wa náà la mọ̀ bí ètò ìlera ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà ká fi ẹnu adákẹ́ ní àkàrà abìkan kí ni wọ́n lè máa ṣe fúnra wọn. So for èèyàn tó ti pé 100 ọdún tó ń dẹ̀ ti ní palpitation yẹn fún many years one of the things that needs to be done the first thing ni pé wọ́n ní láti lọ rí doctor wọn wọ́n dẹ̀ ní láti ṣe a good physical exam wọ́n ní láti get good history of other things tí wọ́n lè ní bí tí wọ́n bá ní blood pressure issues tí wọ́n bá ní diabetes tí wọ́n bá ní cholesterol issues you understand those things need to be checked tí wọ́n bá ní thyroid issues àrùn thyroid so the primary doctor yẹn ní láti look into all those things ìyẹn one. The second thing ni pé it's very good to do an echocardiogram especially at that age to be able to determine are there structural issues in the heart that is causing some of these symptoms. So EKG, echocardiogram, then lab work, which are very important. And in your total prolonged palpitations for many years, it's also very important for the primary doctor láti send one láti rí cardiologist, which is a heart doctor. However, nǹkan téèyàn lè ṣe, assume pé kò sí access, there's limited access to a physician, a good physician to take care of all these things, or limited access to getting Holter monitor because it might be difficult láti lè ṣe Holter monitoring in Nigeria. Nǹkan téèyàn máa lè ṣe ni pé monitoring yẹn ni tán máa fi sí wọn lára tán máa gbé lọ lé. Bẹ́ẹ̀ ni tán máa gbé lọ lé tán máa wá check record yẹn after 2 weeks. Yeah, it's very difficult in Nigeria. I think what she was trying to get to was the fact that she's been managing it for a very long time, and now getting to this age. Can we throw in the issue of tolerance into this factor, or do we say because of age is more at risk? I think that would be the best way to put this question. Yes. ṣé pé ó ti ń bà bọ̀ wọ́n ti manage it for a long time. ṣé ó mì pé kò léwu ni àbí pé bó ṣe dàgbà tó yìí ewu rẹ̀ tún pọ̀ sí. Bẹ́ẹ̀ni, so ewu pọ̀ sí as you get older ewu pọ̀ sí because the risk of èèyàn tó bá ní bí palpitation arrhythmias, the risk of stroke is high with cardiac arrhythmias. So yes, ewu pọ̀ sí, it needs to be addressed. For example, in the United States, right, atrial fibrillation, tó bá ní atrial fibrillation, for example, we don't know what is causing the palpitation. It could be AFib, all right, or it could be other things, all right. So age is a major risk factor to any kind of cardiovascular event. Age is a major risk factor to any kind of cardiovascular event. Shiberi, Bata show prevalence here. It is higher as you get older. All right. The reason is that all these other modifiable risk factors and non-modifiable risk factors are against you as you get older. All right. Ẹ ṣeun. Kó tó di pé wọ́n ṣí òpó fún àwọn èèyàn láti béèrè ìbéèrè. Ìbéèrè kan tí mo tún ní ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ní heart attack tí ẹlòmíì wọ́n á ní wọ́n gbé nǹkan míì sí ọkàn wọn tí ọmọ dún kùkùkù bí ẹ̀rọ alùpùpù míì wọ́n á ní wọ́n fi nǹkan kan so ọkàn wọn ó dàbí ẹni pé mo
mo kà kínní nínú kankan kí ni wọ́n máa ń pè ó tí wọ́n bí stench àbí tenchi àbí stenchi Stents. wọ́n ní wọ́n fi mú ọkàn ṣé tí wọ́n bá ti fi mú kápẹ́ èèyàn ní heart attack lẹ́ẹ̀kan wọ́n sì ti fi gbẹ́kúdè lèmi máa ń pè wọ́n ti so mọ́ lọ́kàn ṣé bí kò yẹ kó tún ní heart attack wọn láyé àbòtún yẹ kó dín kí ló lè All right. máa ṣe tí ìbọn ti fún gbẹ́kúdè kí ló lè máa ṣe tí òfin ní heart attack mọ́. Okay. So, question yẹn náà is a question tí mo máa answer after tí n bá sọ̀rọ̀ nípa a diagnostic criteria for heart disease. Okay. Tí n bá dé sọ̀rọ̀ nípa treatment options. Okay. ẹ̀ṣẹ̀ rẹ̀ já fílẹ̀ gbaná kí n ṣí òpó. Ọwọ́ yín ni mo kọ́kọ́ rí Prince Victor Ogunnubi Adékẹyọ. Ẹ dákun ẹ má bínú tí mi bá pò kọ yín dáadáa o. Alàgbà Adékẹyọ tí n bá gbúrò yín pẹ̀lú mi o. Okay. So, Mama Yusuf. Yes, sir. Again, so mo need few more slides tí mo fẹ́ sọ̀rọ̀ nípa diagnosis, which is very important. Okay, ẹ já lọ bẹ̀ ńgbà náà. Okay. Ẹ ṣeun. All right. Okay, good. So, for cardiovascular disease, so what are the diagnoses? Bemoshen saw earlier, it is a physical. You have to, when you go to your doctor, they do a physical examination, meaning they listen to your heart, they listen to your lungs. So those are the things. So then most places they do an echocardiogram, which is EKG or ECG. In certain situations, Biru question earlier, if someone is having palpitations and you do an EKG, but EKG shows normal sinus reading, but you're still suspecting that there's something going on, because palpitations is not something that happens all the time. It's something that comes and goes. So Holter monitor is another device in those situations. In anybody, Tobani heart issues, right? Echocardiogram is very, very important because it helps us look at the structural, the structure of the heart and the functioning structure and the functioning of the heart. All right. There's also another test called the stress test. All right. So stress test is something symptomatic. So, for example, tebalori doctor, okay, I'm having chest pain every once in a while. I'm having fatigue. I'm having shortness of breath. All right. Then the lorry cardiologist. Cardiologists can opt to do a stress test to see if there's a reason for these symptoms. All right. Stress test, yeah, only show if there is some wall motion abnormalities and things like that. So on reading echocardiograms, tests will show if there's a blood flow defects based on this stress test. There's different types. There's exercise stress test and chemical stress test, like dobutamine use stress test. Yeah. The other thing is cardiac catheterization. All right, then about the abnormal stress test, the cardiologist can decide to do a cardiac catheterization. So cardiac catheterization, they can go through the groin, through the the blood vessels to go to the heart to look and the coronary vessels. The vessels we show earlier in the picture. If there's any blockages in the heart, somebody read some of those blockages, or they can put a stent, which is a metal device. Moma show any picture of stents in the next subsequent slides. All right. So you can also do a cardiac CT scan. You can also do a cardiac MRI to look at the coronary vessels, the flow to the heart, to make sure that there's no blockages in them. And then there's this certain test in the hospital, even at your regular doctor's office, if they obtain the blood, you can check specific tests like pro-BNP and troponins, etc.
There's so many tests which are biomarkers for the heart. All right. So, about to get diagnosis, this is a picture of the EKG. So this EKG is showing someone that is having a heart attack. All right. This is a STEMI, which is a ST elevation myocardiac infarction. Myocardiac infarction is a heart attack. All right. So, so this is some of the things the doctor Manshi, the doctor Manlu to determine. And in most of the time, in situations like this, patient will present with chest pain or some other symptoms that we described earlier. All right. So, what are the treatment options? So, again, the major treatment option is lifestyle changes. All right, lifestyle change is a major thing. So there's something called the cardiac rehab that we do in patients Tony cardiac disease after they've already been treated. All right. So we talked about nutrition counseling with low salts. If they have heart failure and they're retaining fluids, you can do fluid restriction. All right. Medication is the other treatment option. All right. So cardiac catheterization, and they determine that a stent needs to be deployed. Tomati fi the stent here. Picture ye on the stent I don't know if you can see it well. Aridada. Okay. So stent here is like a metal, like a metal gauze in a way. The first picture MRE plaque here, one expanded. Okay, like balloon expansion. Tomati expanded, they will now remove the balloon and they leave the stents in. Okay, so that will help restore the blood flow to that part of the heart. All right. Another thing, if a patient has a multi-vessel disease, all right. So what do I mean by multi-vessel disease? So there's so many vessels don't supply different parts of the heart. Then the ebony multi-vessel disease in multiple vessels. Sometimes they do a bypass surgery. A bypass surgery is a major surgery because it's an open heart surgery. Because when I open a patients, and they will use one of the blood vessels láti get alternative blood flow to that part of the heart that is damaged. All right. Then the cause of the heart disease is a valvular disease, like for example, aortic stenosis, which is something that is common with age. There's some congenital causes of aortic stenosis as well. You can do a valve repair. Our cardiologists want to develop very good measures now to be able to do it that is minimally invasive, like TAVR. All right. So we've talked about the stents placement. We talked about the bypass surgery. We've talked about the valvular repair. We've talked about medication management. And we've talked about lifestyle changes. All right. Again, with the lifestyle change, every picture this is a picture of an example of a whole food plant-based diet. Right? So it's an example of a whole food plant-based diet. The reason, Timothy, we're very, very particular about the lifestyle changes is that a lot of the times, a patient stents, cardiac bypass, 2-3 years later, if the lifestyle does not change, they can have the same event happen to them again. Right? So medication by itself reduces your risk. We've talked about, some of the medications, beta blocker is one of the medication, cholesterol medicine like Lipitor, like is one of the medication, blood pressure medicine, Tamanlo, lisinopril, losartan, all those kind of medicines, Tony,
cardiovascular benefits. Medication, I put something called mortality benefits. So the question is, what are mortality benefits? Mortality benefits is there are some medicines that have been shown to improve survival in cardiac patients. All right. So one of those medicines is the beta blocker. One of those medicines are the ACE or ARBs, which is medicines like lisinopril, losartan. Those medicines have been shown to have some mortality benefits. There are some newer medicines, T1 low in the United States. I believe that some of those medicines are in Nigeria as well. Some of those medicines are called SGLT2 inhibitors. An example of that medicine is called Jardiance or Farxiga. So our medicines, they've been shown to have benefits, significant benefits in people with cardiac events, all right, in terms of prolonging life, all right. So those are the things, you're not to share in terms of benefits. Although in a patient totally major blockage, right, the stents placement has immediate effects in terms of benefits. The bypass surgery does have some immediate effects with benefits, but they all have their own risks. All right. So finally, I want to talk about the work of a doctor, a renowned cardiologist. His name is Dr. Caldwell Esselstyn. All right. And he did a lot of work on whole food, plant-based nutrition. So reason to move on by Dr. Yi, I did not know about this doctor, but when I was coming to the United States, Baba Mi is a physician in Nigeria. And he told me to read about Dr. Esselstyn because he did his studies in the 80s, in 1985. So this is a cardiologist that he trained and worked in Cleveland Clinic, which is one of the major hospitals in the United States, one of the top hospitals in the United States. He was a cardiologist. He noticed in the 60s and the 70s that a lot of the patients don't treat cardiac catheterization and putting stents and PCI and putting stents and bypass surgery. He noticed that a lot of these patients come back 2 years later, 3 years later with the same thing. All right. So he now realized, okay, there's more to this. All right. This is a chronic disease that even though they are on maximum medical therapy, what I mean by maximum medical therapy is this. These patients are on the medicines that have been studied to reduce, to treat cardiac issues. So Dr. Esselstyn started looking at diet because he went to China, he went to Japan, he went to some of these other countries and realized that they have less cardiac disease in some of these areas. He now said, Kini in Kotowa, unique about these areas. Why is it that they're having less cardiac events, cardiac issues, cardiac disease? So their diet is very, very different from the regular American diet. All right. In 1985, Dr. Esselstyn started a small study utilizing whole food plant-based nutrition in 24 patients who were severely ill with coronary artery disease. So these are patients that have already been diagnosed with coronary artery disease. Some of them have single vessel disease, some of them have multi-vessel disease, and he put them on this whole food plant-based diet, and he monitored them for years. But what he noticed that even in the initial 9 months of those patients being on whole food plant-based diets, they started noticing some improvements. And when you're told chest pain, which is angina, chest pain symptoms, they started to have less symptoms of angina. All right. Then after 12 years, all right, they reviewed
the CV cardiovascular disease events on 18 of the patients that were adherent to the therapy, and 17 out of the 18 sustained no further events during the 12 years they spent in their study. All right. Wow. And 12 patients in this initial group had a follow-up angiogram. This was significant disease reversal in 4 of them. So the plant-based diet did not only prevent further worsening of the symptoms. Some of these patients had disease reversal. This is something that a cardiologist will never tell you. A cardiologist will tell you that, oh, once you have a heart disease, it's a lifelong disease, that is it, all right? But Dr. Esterstein, who is equally a cardiologist, found out that there are other ways to treating heart disease. He's not saying that patients should not take medications, all right? What he's saying is that combining medication with lifestyle changes can potentially reverse the disease in patients. So in 2014, they did a second study that was a little bit larger than the first one. The second study was 198 patients with significant coronary artery disease. Of these patients, 119 had undergone PCI and stent placement. So they've already done the PCI. Once if it's stents, some of them have already done bypass. 44 had previous heart attack. So all out of these 198 patients, 44 of them want to need cardiac arrest before, want to need myocardial infarction, want to need heart attack before. Okay, and they also had multiple comorbidities. Comorbidities means other factors that led to their heart disease, like high cholesterol, hypertension, obesity, and diabetes. All right. So they followed this patient for 4 years. All right. In 4 years, 99.4% of these participants who were adherent to whole food plant-based diet avoided any major cardiac events, including heart attack, stroke, and death. All right. And I want your Tony angina, meaning chest pain that comes and goes. The ones with angina improved or even resolved in 93% of them. All right. And of the 21 patients out of these 198 that were non-adherent participants, 13 of them experienced an adverse cardiac event. The reason Timoshen Sorokpak, Dr. Esterstein, is this. Dr. Esterstein is a cardiologist that has treated people for cardiac events. He has given them medication. He has done surgery. He realized that medication by itself does not help treat heart disease. And this is why he's a major advocate of whole food plant-based diet. Dr. Esterstein is now 90 years old and is healthy. He doesn't have any health issues. So in summary, cardiovascular disease is a preventable disease, all right? Using multifaceted approach with lifestyle modification and optimal medical therapy in these patients, in patients that are already diagnosed with cardiovascular disease is a key disease management. So evidence have shown that lifestyle changes play a pivotal role in treating this disease state, all right? So for anybody that is very interested in treating or reversing heart disease, whole food plant-based diet is a good option. And thank you. And now I'm ready to answer those questions. Ẹ ṣeun, ẹ sọ̀rọ̀ nípa whole food yìí. Nǹkan kan tí mo kàn fẹ́ béèrè, ṣé mọ̀ pé àwa Yorùbá ti ní oúnjẹ tiwa tó sì ti mọ́ wa lára nǹkan burúkú. Ọ̀rẹ́ mi kan dé ibi ní nǹkan bí 20 ọdún sẹ́yìn. Kò wá rí, kò mọ ibi tán ti ń ta èlùbọ́, ló bá lọ ra fúláwà ló sọ di iyán, ó ní kó ṣáà ti jókèlè. Ó tí mo wá fẹ́ béèrè ni pé whole food tí à ń sọ yìí, plant-based, ṣé a lè jẹ àmàlà tàbí ẹ̀bà tá a bá ń jẹ, àbí ká sá fún gbogbo ẹ̀ ká ṣàmọ̀ jẹwé? So
sorry, all food plant-based diets, okay? So amala is a plant product. Shebemo, issue, they are plants, right? The only thing is amala, iyán, ẹ̀bà. The way Tasha in terms of the proportion Tamanje or increase risk Amalagaki. So proportion Tamanje or increase risk while developing diabetes. Right? So I mean, in fact, Tebawo back in the day, I mean, based on my research in Nigeria back in the day, even in the 50s and the 40s and 50s, or even before then, we don't know of high prevalence of heart disease in Nigeria, even though, I mean, maybe there's no way they can test for it, right? But I do not think, based on the statistics, we had a lot of heart disease until we started getting the Western foods, Tony, that are very high in fat, especially animal fat. All right. So, all those things, eat them in moderate proportion, but also increase other plant-based foods. Like vegetables, like healthy fruits and grains. In Koti, you want some food plant-based diets. Àsìkò wa pọ̀ tí a gbọ́dọ̀ wí kò kù. Ìbéèrè ni ẹ lọ ẹkùn alálàyé kan ṣoṣo tí a ní níbí lónìí ni dókítà Fọlá Ajíbóyè. Àwọn nìkan ni alálàyé, oníbéèrè ní gbogbo wa. Alàgbà Akíngbadé, kí ni ìbéèrè yín? Ẹ ṣeun mà. Ẹ ṣeun dókítà. Yes. Àgbọ̀ yín mọ́, ẹ ti para yín lẹ́nu dé o. Ok, ẹ ṣeun dókítà. Ìbéèrè mi ni pé ẹ sọ pé ọkàn òun ló ń jẹ́ heart. Mo wá fẹ́ mọ̀ scientifically ṣé heart yìí náà ni ìgbà tá a bá kàwé mímọ́ a máa ní Ọlọ́run fẹ́ ọkàn wa. Ṣé heart yìí òun náà níbi tí Ọlọ́run ń fẹ́ yẹn ní ara wa àbí nǹkan míì tó yàtọ̀ ni? Ìyẹn ni ìbéèrè kan tí mo kọ́ ní. Ìkejì ni dókítà wo. Ìkejì tí mo fẹ́ béèrè ni pé mo rí pé heart disease ó jẹ́ #1 killer disease ní US. Cancer ló jẹ́ #2 ní US. Bẹ́ẹ̀ ní Canada ń bí cancer ni #1 killer disease. Heart disease ló second. Kí ló fà á tó jẹ́ pé Canada àti US yìí wọ́n wá ní heart disease tó pọ̀ rẹpẹtẹ? Kí ni nǹkan tó fà á gan? Ẹ ṣeun. Hamburger. Yeah, Eshegonisa, thank you for that question. Sharon Tipe, mo sọ̀rọ̀ nípa Western diet, right? The Western diet is the culprit of all these issues. Western diet, Western lifestyle increases your risk of heart disease. It increases your risk of cancer, all right? Because a lot of people in the West, apart from the fact that their diet is very high in fats, especially animal fats, there's also high rates of people smoking cigarettes. There's high rates of pollutants. There's high rates of chemicals that is used to grow foods. GMO food, all these things. You know, once he modify a lot of the foods that we eat, and I think that is, I mean, that is what has been shown in studies that have to show you know, heart disease and cancer prevalence who are higher in the Western world. Ẹ ṣeun sir. Ó wá kù tí àkọ́kọ́ yẹn, ṣé ọkàn yẹn tí ẹ̀yin ń sọ yìí
tí à ń sọ̀rọ̀ valve à ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ ń bẹ̀ yìí ṣé òun náà ní ọkàn tí Ọlọ́run sọ pé òun fẹ́ ní láti jogún láti gbé nínú ayé wa ẹ ṣeun sir. Èmi ò mọ question yẹn sir. Okay. Àwọn ọ̀jọ̀gbọ́n ló wà lórí ìkànnì yìí. ẹ ṣeun sir. Yes, sir. So the other question tí Mama Yusuf béèrè earlier, wọ́n ní pé kí ni difference between coronary artery disease and heart failure, right? Okay. So, bí mo ṣe ń sọ earlier, coronary artery disease is a blood vessel disease, okay? And heart failure, most of the time, is a consequence of coronary artery disease. All right. Heart failure in your Tobani heart failure, they have structural heart issues. They have wall motion abnormalities. So they call it wall motion, meaning the heart chain pump. All right. It's not pumping the right way. So the wall motion is abnormal, all right? But the reason for wall motion to be abnormal in most people is because of ischemic heart disease, which is caused by coronary artery disease, all right? So think about decreased blood flow to certain part of the heart. That muscle is not going to function as good as it would in people without coronary vascular disease. Right, without damage to the cardiac muscles. All right. So heart failure is a consequence. One of the risk factors for developing heart failure is coronary vascular disease. Ẹ ṣeun. Ẹ ṣeun o, dókítà, ẹ ṣeun o. Ẹ ṣeun, àlàyé yín kún. Ẹ jẹ́ máa pe ẹlòmíì, ẹ dákun ìbéèrè kíákíá ká lè bá jẹ àǹfààní wọn. Bàbá Bánkọ́lé ẹnjiníà àgbà, kí ni ìbéèrè yín? Ẹ ṣé púpọ̀ lótú. Dókítà wa mo kí yín, ẹ ṣeun, ẹ kú atótónu. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé tẹ́ ẹ ṣe, ó jẹ́ n tó ń ṣí wa ní etí tó dẹ̀ ń fún wa ní ìkìlọ̀ lọ́pọ̀lọpọ̀. Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ẹ mẹ́nubà wípé bone structure àwa èèyàn dúdú yàtọ̀ sí ti òyìnbó. So ìyẹn ò yé mi tó báwo ni ṣé àwọn eegun wa ṣó tóbi jù ni àbí ó kéré jù àbí báwo àbí tó mọ̀ pé tá a bá wo skeleton tá a máa ń rí lórí kinní bákan náà ní gbogbo ẹ̀ rí. So ẹ jọ̀ọ́ mo ní ìdàlàyé ń pa yẹn. Ìkejì ni pé ẹni a gbọ́dọ̀ máa sun oorun wákàtí 7 every night. Ṣé oorun yìí tí a bá sùn bí wákàtí 4 ní alẹ́ tó bá di ọ̀sán tó bá ṣe bí 2 mẹ́ta ṣé ó bọ́ sí 7 àbí kò work out bẹ́ẹ̀ yẹn? Àwọn ìbéèrè mi nìyẹn. Yeah, ẹ ṣé gan ni sir. So nǹkan tí mò ń sọ earlier nípa bone structure. So tá a bá wo overall statistics when it comes to BMI, the blacks tend to have a larger frame than other races. All right. So, some of the studies that I've looked at, currently the recommendation is that everybody should be 25, BMI of 25 or lower. All right. But in vast majority of, in a good number of black folks, not vast majority, I would say a good number of black folks, it's very difficult to attain that level of BMI because we have a larger structure, right? So because of the larger structure, as long as you try as much as possible to be at a healthy weight, as close as possible to 25, is better than having a BMI of greater than 30, all right? So some of the speculations, also some of the important researchers saw, okay, it's likely because the
bone structure in people with larger frames tend to be heavier than in people with lankier, smaller body frames. Then this second question, Biri, was on. Sorry, what was the second question, sir? Wọ́n ní tí èèyàn bá sun oorun 4 hours. Oh. Bí alẹ́ bẹ́ẹ̀ ni. Yeah. So adequate. So when it comes to oral, so this is recommendation of American Heart Association based on the studies that have been done. Their own when you sleep, when you have at least 7 hours of sleep at night, right? That is considered adequate. If you sleep 4 hours and you sleep additional 3 hours during the day, I've not will study to talk about that. So I'm not able to answer that question if you sleep 4 hours at night and you sleep 3 hours during the day. But their recommendation is, getting at least 7 hours of rest. Straight up. So 7 hours la lẹ́lẹ̀ ń sọ wọn. Bẹ́ẹ̀ni ma. Ẹ ṣe ìbéèrè là ń lọ tààrà alàgbàjọ Ojúọlá ní ṣókíṣókí. Ẹ ṣeun ya. Mo kí gbogbo lé o, mo dẹ̀ kí dókítà wa náà. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé ó possible, because I have saw some cases, can chronic high blood pressure cause vomiting and death? So that many people have died through vomiting, and the result is disease, high blood pressure causes it. I want the doctor to give us more information about it. Thank you, sir. So any way high blood pressure causing vomiting? Yes, and the end point is death. Okay. So high blood pressure is, as I said, is a silent killer, right? And high blood pressure can cause a lot of issues. And heart disease is one of the consequences of high blood pressure, all right? Decreased perfusion, meaning high blood pressure, okay? If the blood pressure is very high, there is decreased blood flow to the vessels, all right? More correlation between high blood pressure and vomiting and death. However, with the decreased perfusion means blood flow to the vessels. Blood flow to the organs, perfusion, all right? Tell you high blood pressure, there's a likelihood any renal disease, because there's going to be decreased blood flow to the kidneys, all right? Over time, chronic high blood pressure can cause decreased perfusion to the kidneys. Prolonged decreased perfusion to the kidneys, all right? Early develop kidney failure, all right? We call them, they can develop chronic kidney disease, all right? Chronic kidney disease, you can build up toxins in your blood because kidneys will help to filter toxin. All right, we have the kidneys, we have the liver. Those are the organs to help to filter toxins. All right, if you develop increased toxin in your system due to renal failure, in your LB, you can vomit, which is a symptom of you being sick, you having toxin production, increased toxin production. That is one. So only cause BB, I don't know if there is a direct correlation between heart failure and vomiting in year one. The other thing is this: there is also another organ. See, blood flow, increased blood flow is the GI system. All right, and because of severe plaque atherosclerosis, they can have something called mesenteric ischemia.
ìyẹn náà lè cause pain in the abdomen, ìyẹn náà lè cause, vomiting because of the severe pain in the abdomen. So high blood pressure in itself increases your risk of many things. High blood pressure in itself increases your risk of bad outcomes, and vomiting could be a symptom of that bad outcome. Thank you. Ẹ ṣeun. Chief Dr. Adeyemi Lacrown. Ìbéèrè ṣókí, a lè tètè lọ sí abala kejì ètò wa. Ẹ ti wà lójú ọpọ́n. Bàbá Lacrown. Kò dáhùn ó lọ bòmí o. Gbọ̀ngàn. Wọ́n ti wà ní so Ọ̀túnba Òsénì, ẹ ti wà lójú ọpọ́n, ẹ béèrè ìbéèrè yín. Ìbéèrè ṣókí, ká lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Ẹ ṣé. Mo kí gbogbo ilé, mo kí dókítà. Inú gbogbo nǹkan tí ẹ ti kálẹ̀ rẹpẹtẹ yìí, ìkànṣe tó ń bà mí lẹ́rù náà kò ju issue of high blood pressure that can subsequently lead to stroke. Mo dẹ̀ ti gbọ́ lẹ́nu àwọn doctors, especially Nigerian doctors, ṣe sọ pé tó bá jẹ́ pé oògùn 6 èèyàn máa lò láti control BP, you should go ahead and do it. And to be honest with you, ever since that's about 7 years ago, might be a little bit crazy. I do Monday to Friday, check my BP, check my sugar. Those are the 2 major things. Despite the fact that I manage my lifestyle. Am I right to say that blood pressure is the most critical part of something that watch out for? Thank you for the question, sir. So, ẹ ṣé fún question yẹn, sir. So, Sherry, blood pressure is a very, very, very critical measure for our overall health. Having good blood pressure control helps prevent adverse outcomes. The thing with blood pressure is age. Age is a risk factor for developing hypertension, that we saw earlier as well. Age is a risk factor for a lot of things. Sherry, as we get older, all right, also our hardening of the blood vessels, all right, that can also cause blood pressure issues, all right. So hardening, thickening of the blood vessels can cause blood pressure issues. However, lifestyle in terms of obesity, diabetes, high cholesterol, those things also causes increase in blood pressure. And picture tí mo show earlier yìí, this picture right here. Blood pressure just means there's increased vascular pressure within the blood vessels. Okay? And what picture here, think about develop plaques. All right. Over time, the plaque increases to this level. And there will be increased pressure in the vessels. All right. So everything comes hand in hand. All right. So taking blood pressure medication is a good thing, but also treating cholesterol, treating diabetes, making sure we lose weight to get ourselves into a good weight also plays a very important role in terms of our overall health and blood pressure control. So in essence, it's not just medication, right? It's medication with lifestyle, right? Taking less salt. So the way the process works with salt is this. All right? Iyọ̀ ó máa ń cause increased fluid reabsorption into the vessels. Ṣé ẹ mọ̀ pé a lot of the
medicines that man look for blood pressure control. Some of those medicines are medicines to man in your toe, diuretics, right? An example of those medicine is hydrochlorothiazide. You know, is a diuretic medicine to my help with blood pressure control. There are other medicines that we use to reduce fluid buildup in the vessels or in the system, like furosemide, like Lasix. Lasix, usually we use it in patients with heart failure, but it also can help with blood pressure control. So it's not just taking multiple medicines for blood pressure, it's also treating the other risk factors. So they combine low, 3, 4 medicines, 3, 4, 5 medicines for blood pressure control. Then they treat cholesterol. You still have an increased risk of developing stroke or heart disease. Thank you, sir. Just a small one, very, very small, sir. I normally don't do them. Just a quick one. Is it true that most doctors do not believe in orthodox medicine? That they sometimes do not want to cooperate or advise their patients to use some herbal something? Is it true, sir? Sorry, Bill, going that, sir. Tony, I want doctors, I want Western world doctors, I want orthodox on recommend it pé kéèyàn lo oògùn ìdílé fún àwọn nǹkan tó bá ṣe. Bẹ́ẹ̀ni, sir. Ṣé mọ̀ pé in the American medical system, it's evidence-based. So, earlier when I was asked a question about sleep, you understand? The sleep here, I had to talk about what the recommendations are. It's based on evidence. All right, evidence-based does not necessarily mean it is standard for everybody. All right, but we use it as a guide, to take care of our patients. Gbogbo àwọn non evidence-based approaches tí àwọn èèyàn máa ń lò láti control blood pressure. An American physician is not going to be able to recommend those kind of non-evidence-based approaches because it will increase liability for them, because you have to see evidence to make recommendations to people. Usually ọ̀dọ̀ àwọn amòye láti máa ń bẹ̀rẹ̀ ìbéèrè. Bàbá Dr. Bíyì Oyèfúlẹ̀, ẹ ti wà lójú ọpọ́n, ẹ má bínú. Ẹ máa ṣeun máa. Okay, ẹ ṣé gan. Thank you very much, Doctor. You've done a very, very good job. Mo kàn fẹ́ ní àwọn àfikún díẹ̀ kan, just to clarify our questions táwọn èèyàn béèrè, and there are a total of about 3, 4 of them. The first one ni ìgbà tí alàgbà Gbode béèrè pé ṣé heart ni is the same thing? Is it the same thing? Tí Bíbélì ń sọ pé the heart is where God is. Mo fẹ́ clarify ni pé the concept pé heart la máa ń lò láti ronú was part of the old Egyptian / Greek concept. Àwọn believe ni pé heart la fi máa ń ronú, heart la fi ń ṣe everything. And of course, tẹ́ bá mọ̀ pé Jewish Bible was written after the Egyptians, around the time of the Greeks. So wọ́n lo heart láti denote ibi t'Ọlọ́run wà, ibi tá fi ń ronú, ibi tá fi ní pity towards others. However, insìn science show wa ni pé heart tí doctor ń sọ ń pa yẹn is only for pumping and for other parasympathetic and sympathetic activities. Pé ìrònú gangan is in the cerebral cortex lórí ń bí. Láyé ìgbà tó ń kọ Bíbélì wọn ò mọ̀ yẹn. In fact, Egyptian concept
to influence Bible, to influence gbogbo wọn. Àwọn ṣì ń feel ní pé inú ọkàn, in the heart, ni gbogbo ẹ wà. But it has been disproved right now ní pé gbogbo our consciousness, who we are, is right here. It has to do with our mental activities. So mo fẹ́ clarify yẹn fún Dr. Ojuola, fún Alàgbà Akíngbadé. Number 2, mo rò pé Alàgbà Bàbá from Ògbómọ̀ṣọ́ náà bẹ̀rẹ̀ nípa bone structure, pé báwo ni bone structure, mo á rò pé doctor wá tún tie pẹ̀lú BMI. The doctor is perfectly correct. Shemo, among the different races, there are differences. I mean, we are equal. One race is not superior to the other, but there are differences between us. In fact, we have to metabolize ogun. Oh, yeah, racially. I've said this one time, it got me into trouble. One could be racist, but later, further, I'm talking about 30, 35 years ago, further research in bear out in the pharmacodynamics, kinetics of drugs, tabalo for different races, are slightly different results. And of course, yato. Tí òyìnbó superior sí tiwa superior sí tóyìnbó, kò sí lè tó superior síra wọn, but they are different. And so we have to understand those differences. I remember my first year in medical school, 1976. Mo lọ visit cousin mi kan ní Ireland. And we were talking immediately more, being a black school in Moloni Howard. Everything was called do yàtọ̀ sí funfun. I know that. But Oun was doing a specialty course. He argued against me. One is not superior to the other, but they are different. And we've got to celebrate that differences without assuming one is superior or inferior to the other. So bone structure yàtọ̀, Alàgbà kí ni náà ẹjọ́. Kisha Kingbadi, Alàgbà Ògbómọ̀ṣọ́. Yeah, Baba Ògbómọ̀ṣọ́. Okay, I just thought I should clarify that. Baba Bankole. Ẹ ṣé púpọ̀, Baba Jebu. God bless you. Oh, now, moving on. Dr. Ojuola sọ pé high blood pressure máa ń cause vomiting. Àgbọ̀yìnmọ́. Àgbọ̀yìn. Ẹ túra yín lẹ̀, bàbá bí yóyè fúlẹ̀. Yeah, we can go missing. Okay, I think going. The next point, next question tí Dr. Ojuola béèrè lọ́wọ́ doctor wa ni pé high blood pressure máa ń cause vomiting. Well, only cause vomiting, only cause ischemic activity in the mesentery. Small intestine, large intestine, key of vomit, but it's not a it's not as definite as that, because only cause so many different things. Ischemic activity in the heart causes a heart attack. Ischemic activities in the brain, like the doctor said, causes a stroke. Ischemic activity anyway man cause so many different things. But to now say the high blood pressure man cause key of vomit, the answer may be yes and the answer may be no, because you only trace it, but she's a neck one on, but you got to machine here. Last but not the least, more pé Dr. Ojuola or somebody else. Ojuola, ẹ ti fún wọn lórúkọ mi o. Kí ni wọ́n kò wọ́n náà ojú okay, má bínú. Dr. Ojuola, má bínú. Olóòtú ẹ ṣé. The last but not the least ni èèyàn kan sọ̀rọ̀ nípa herbal medicine pé kí ni dé tí mo rò pé Ọ̀túnba Òsénì ló béèrè nípa herbal medicine. Ṣé mo nearly 70%
60 to 70% of all oògùn tó wà ní American, US pharmacopoeia are derived from rainforest plants. Ibi tí origin wọn wà nìyẹn. And we have to understand that. But being what were derived from rainforest plants, kò mean pé èèyàn máa lọ sí rainforest kó lọ jà kó bẹ̀ sí lò. Because mi ní pé àwọn tó mọ oògùn lé wọn ní sọ fún wa o. Because oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ wà nílé. Àwọn èèyàn tó dẹ̀ mọ̀ dáadáa wà nílé. Àmọ́ without studying, without spending the 30 years tí babaláwo lò láti fi kọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, because it cost him anywhere from 20 to 30 years to learn it. Èyí ò kàn lè ní pé òun máa bẹ̀ sí ló máa pick ewé kóun bẹ̀ sí lò. Èmi prefer láti lo oògùn tó ti research, tó ti research. Wọ́n ti mọ ètò ohun tó dá àti tí ò dá lára ẹ̀. Tó dẹ̀ lo evidence-based thinking láti gbé sí market. I prefer to do that, to use that, even though the medicine came from the rainforest. Anyway, so those are, without making, I know we're pressed for time, and I will stop here. Ẹ ṣeun àgbájọwọ́ la fi ń sọ̀yà. Bàbá Adéníran Adébóyè, ìbéèrè yín sà. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àlejò wa. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ wọn. Ìbéèrè tí mo ní tí mo fẹ́ kó address ni pé àwọn oúnjẹ tó wà plant based tí a sọ pé a like, how much we kill it by cooking? Do we overcook so that we don't get the benefit of the plant based? That's a question tí wọ́n ti ń discuss for a long time. Number 2, eléyìí yàtọ̀ sí question Dr. Oloporo sì ti dáhùn rẹ̀ in part. The heart tí àwọn èèyàn máa ń refer sí, even nílẹ̀ Yorùbá, is a seat of emotion. If you read tí lórúkọ alàgbà Gbode, orin Dáfídì orí 24, ó ní ibùgbé rẹ̀ ti lẹ́wà tó. Olúwa àwọn ọmọ ogun, ọkàn mi ń fà ní tòótọ́. Ọkàn. It's not the heart, it's the soul. My soul longeth. Ni wọ́n kọ sínú Òyìnbó Bible. In the French Bible, mon âme, which is also soul. But over to what the very next line, they are talking about my heart and my. Ìpè tí wọ́n pè ní heart ní English Bible. Àyà ni wọ́n pè ní Yoruba Bible. Heart ni wọ́n pè ní French Bible because they say mon corps. So kíni yẹn ti dojúrú. We are not supposed to mix scientific data that is talking about the heart with emotional or vocabulary deficit of yesteryears in very many cultures. Bóyá yẹn dáhùn question yín mi ò mọ̀. Ẹ ṣé. Jẹ́ mú ìbéèrè mi sí o, torí ìbéèrè méjì kan náà wà ní apá ọ̀dọ̀ mi. Ṣùgbọ́n a máa bá lọ tí a fi rí. Kúkì yẹn, má gbàgbé kúkì yẹn o. Ẹ dákun, Dr. Ajiboye. Yes, ma'am. Ẹ bá wa dáhùn bá a ṣe mọ cooking lórí ọ̀rọ̀ plant based yẹn. So, all food plant-based diets, there's benefits with. So there's a raw plant-based diet, and the cooked plant-based diet. There's benefits to both, right? So the goal is increasing those, increasing that type of food and decreasing the other ones like animal fats, decreasing animal fats. I'm not saying that, Sherry, the approach to all food plant-based diets
is for the way Dr. Esterson should describe it is if you already have heart disease and you want to make a dramatic change, right? Going whole food plant-based, meaning that you are completely cutting out animal fat from your diet because you're trying to use your food as medicine. All right. So even teba cook it, even teba raw, I mean, or definitely you get more benefits from raw vegetables like salads and raw salads and things like that, right? Yeah. Cooking, there's still benefits because you're getting the fiber, you're still getting some of the nutrients and things like that. There's benefits to both. So tell about go through, you know, a lot of their recommendations. You can cook, you can eat salads, which is raw salads. You can cook some of the meals. In fact, some of the meals that are going to as Yoruba people, some of them are very, very, very healthy. So it's just a matter of decreasing the amount of animal fats in your diet and having the mindset that look, the goal is to use these foods as medicine. Ẹ ṣeun o, ẹ ṣeun adúpẹ́. Ọmọọba Adéwálé ní ṣókí ìbéèrè yín. Ẹ ṣe doctor mo kí yín. Yes. Ẹ jọ̀ọ́ sà, ṣé medicine wà fún like I have a man tó jẹ́ pé wọ́n ní thin artery blockage. Initially wọ́n náà máa flush out fún. Ìgbà tó wá wo age ẹ̀ pé ó wà ní age 66 ní UK. Wọ́n á decide pé àwọn máa ṣe heart bypass. So ó wá sọ pé no, pé òun ò fẹ́. And it's now 71. Still, ó ṣì look out for bóyá medicine wà tó jẹ́ pé òun lè lò láti unblock ẹ̀. But ó kọ̀ tí gbogbo lifestyle, diet, everything tó lè ṣe. So the doctor in UK being pay age ẹ̀ ó ti wọ pension age. So at that time, that was about 5-6 years ago. So, but ẹ jọ̀ọ́ ṣé medicine wà tó jẹ́ pé wọ́n lè lò láti unblock tìyẹn. Then secondly, mo understand pé ẹ sọ pé GM food tá à ń jẹ òun ló ń cause gbogbo problem. But àwa dúdú ṣé ó yẹ kó really ní that much effect lórí wa because Ìjẹ̀ṣà ni mí, our grandparents mi, iyán náà jẹ 3 times a day, 7 days a week. And my granddad died at the age of 126. My grandma died age 130. So, tó bá ń jẹyán 3 times a day, 7 days a week, don't they live to that long? Then àwa tó jẹ́ pé wá láti ara wọn, why tí ó jẹ́ pé GM food yẹn sì ní so much effect lára wa tó jẹ́ pé ara wa ò lè reduce. Ìbéèrè yín ti délẹ̀, ẹ jẹ́ kán dà nítorí àsìkò. Okay, ẹ ṣé. Chemicals. Ẹ ṣé gan ni fún question yẹn. So, Sherry, I mentioned something earlier nípa the Western diet. We mentioned a few things about, you know, GMOs and things like that. Oúnjẹ back in the day, they were organic, 100% organic. So that is one. The other thing is the amount of animal-based products. It's a lot different from the amount of BRO and Concom, Ateja and Concotonje back in the day. Shemo, it's just we eat more animal-based products now
with heavy fats and non-organic materials compared to back in the day, in year one. The second thing is they're also very physically active in those days. Kò sí mọ́tò, kò sí nǹkan kan. So to get food, àgbẹ̀, a lot of people, you go to the farm, you work long hours, you're active, you're doing things. So ṣe rí pé the lifestyle that they lived nígbà yẹn òun ló jẹ́ kí wọ́n live long, despite the fact pé wọ́n ń jẹ iyán 3 times a day, 7 days a week. They burn in the material. They burn in it. Ṣé bẹ́ẹ̀ rántí pé nǹkan tí mo sọ ń pa the risk factor to developing heart disease. Mo ní pé age is a major risk factor. What happens to us as we get older? Even our ọmọ yín báyìí, younger guys, younger people, they're more active compared to our fathers, right? Yeah. So as you get older, you're not as active as you used to be 20, 30, 40 years back. You know? So what I'm trying to encourage is that the lifestyle, making sure that you're still physically active like they were back in the day, does help decrease the risk of heart issues. Thank you. Second question, ṣé oògùn wà fún Martin artery blockage to unblock? Oh, all right. So the question on, sorry, my daughter is here. I need to, all right, you need to go. All right. So the other question about a small vessel blockage in the heart. So Sherry, tell you about the multi-vessel disease. All right. The current, apart from maximum medical therapy, they also do bypass surgery. In some countries, they may not do the bypass surgery based on age and other factors. All right. So maximum medical therapy means taking all the medications to make sure you reduce the risk factor. So telling anybody diabetes, making sure that your diabetes is well controlled. Telling anybody high cholesterol, making sure that you're taking high intensity, moderate to high intensity statin to get a cholesterol controlled. Then everybody high blood pressure, making sure that you treat the high blood pressure to make sure the blood pressure is well controlled. So those are the optimal medical therapy. Then those things, including lifestyle, those things can help decrease the progression of the blockage. It may not necessarily reverse it. So there is a trial to one show. You know, is there a difference between PCI and stents placement and optimal medical therapy? In certain situations, there is no difference, right? However, in your totally large vessel disease, right? In stents to the heart, that can potentially help temporarily, but if the lifestyle doesn't change, you know, that stent can still block. There's something called restenosis of the stents. It happens. So, I mean, optimal medical therapy is the only option. T1 Balishi bypass surgery or Tom Bafeshi bypass surgery. Ẹ ṣeun o, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin èèyàn wa alàgbà wọlé òní, ẹ̀yin ò yá máa dégún láti òkè ìgbàlẹ̀. Ẹ̀yin ẹ béèrè ìbéèrè yín kí n tó wá fi tèmi parí ẹ̀. Ẹ ṣeun, ẹ kú sùúrù, mo rí pé ti wà níbí látàárọ̀ ẹ ti náwó. Ẹ ṣé gan. Thank you. Dr. Gbode, thank you so much for your presentation. It was very, very informative, and I think we can all learn from it. I'm very more understand what the study quote about the whole plant-based diet. But my question really is that sometimes in the medical profession, our public, those of us that are not medically trained, we get a lot of conflicting information from the medical professionals. So, for example,
in the past, we were told that eating red meat is bad for you, that if you're going to eat meat, you can eat maybe chicken because it doesn't have red blood cells or something. And they even advise to eat oily fish as being good for the heart. What are your opinions about these two, i.e. not avoiding red meat and eating maybe just white meat and fish instead of red meat, as opposed to whole place plant diets? Yeah, thank you, sir, for that question. Thank Sherry, eating red meats increases your risk because it increases risk of cardiac events. That's right. But it is not. It is the portion of what you eat. Mm-hmm. All right, limiting the amount of red meat is what physicians usually advocate. Right, limiting red meat intake. Right. Okay. Fish, eating fish and things like that. There's some benefits that you get from eating fish. There's omega-3 benefits, and all the omegas. You get some of those benefits from eating fish. Sherry, the difference between those diets, DASH diets, I mentioned earlier, DASH diet includes, you can eat red meat in it's part of the recommendation in DASH diet. It's just limited proportion of red meats, right? Okay. But all food plant-based diets with his recommendation for all food, Sherry, the study is for people that already has heart disease and you're trying to use your food as medicine. Okay. That is different. Shall I understand? Okay. Yeah, a lot of people they eat a healthy diet. All right, including red meat, red meat, fish, and things like that. Okay, I see. So including red meat, fish, and things like that, that they live a healthy life. I understand. But thinking about heart disease, all right, that is a different picture. The cardiologist will tell you once a person is diagnosed with coronary artery disease, right? A cardiologist will tell you, oh, I'm going to put you on these medications and you're going to be on those medications for life. Wow. Right? That is what they tell you. Don't. Sorry, you. It's okay. So they tell you that you'll be on these medications for life. So what this man is at, and some of these medicines have side effects. All right. Sharon beta blockers, some of the medicines with mortality benefits. Okay. We've had a situation where people have beta blocker toxicity. They might develop bradycardia, low heart rate from the beta blocker. We've had situations where people passed out because of beta blocker toxicity. Don't they fracture or hit their traumatic brain injury from falling and hitting your head, trauma to the head, and things like that. So there is no medication that doesn't have side effects. Once someone has diagnosis of heart disease, right, it is doing whatever it is that you can to make sure you reduce the progression of the disease. In certain situations, you can potentially reverse based on whole food plant-based studies. But do you think that somebody who doesn't have heart disease can obviously prevent it by also eating healthily? Yes, sir. Okay. Thank you. Eshegon, thank you very much. Ìlera lọ́rọ̀, àlàáfíà lóògùn ẹ̀mí, mo dúpẹ́ púpọ̀. Dr. Adéyẹmí La Crown, ẹ nawọ́ ṣùgbọ́n àgbúrò yín.
Yeah. Ṣé ẹ ti múná lọ? Mo ń take care heart mi ngbà yẹn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ dókítà wa fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe. Mo dẹ̀ ń fọkàn bá a lọ láti bẹ̀rẹ̀. Ẹ ti challenge tí mo kàn ní pẹ̀lú this type of bóyá seminar àbí teaching àbí kí la lè pè ní pé mo find it too technical for ordinary person. Pé ìbáwù mi tó bá yẹ pé wọ́n wà a bit in our level. For instance, when he was talking about the heart, ẹni tí ò bá ní òye nípa part of the heart, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ mitral valve, gbogbo aortic disc, maybe articular disc or ventricular, ọkàn á wò pé how is it possible for someone that has no knowledge of, that has no background knowledge of the heart láti relate pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń bá wa sọ yẹn, kán lè wá wò pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ó dàbí pé ó ń ṣèyàn tó dẹ̀ jọmọ́ ti heart pé bóyá nǹkan tó ń ṣe. Alàgbà Lacrown, ohun tí èmi rí nínú ohun tí wọ́n ṣe àlàyé ni pé wọ́n ṣe ní ẹni tó sọ èbó nílé àná ẹ̀ yóò fi ẹnu ẹ̀ túmọ̀. Ibi tí ó ti lè yé wa tó sì kàn wá gbọ̀ngbọ̀n bíi pé àwọn plaques bó ṣe jẹ́ ètò ń blọ́ọ̀kì eléyìí tó ń blọ́ọ̀kì tán ti diabetes gbogbo rẹ̀ ni wọ́n tú lọ́nà tí ó gbà yé wa. Ṣùgbọ́n bí nǹkan ṣe ojú tá a fi máa ń rí nǹkan ó yàtọ̀ síra wọn. Ẹ ṣeun, adúpẹ́. Ọjọ́ ń lọ, ẹ jẹ́ kí n tún tètè béèrè ìbéèrè méjì ni mo ní kó tó di pé a mọ̀ káàdì kínní ńlẹ̀. Nígbàkigbà tá a bá rí àwọn tó ń bọ̀ láti orí ètò ààbò tá a fẹ́ sọ, a kò gbánlẹ̀, ṣùgbọ́n àwọn ìbéèrè tó ṣì wà tí mo fẹ́ béèrè nìyí. Ìbéèrè kan nínú ẹ̀, ọkàn tó jókòó jẹ́jẹ́, mo kà nínú ìwé ni o, ọkàn tó dúró tí nǹkan kò ṣe, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn, kò jẹjẹkújẹ, omi kan wá dédé lọ yí ọkàn po, kò jẹ́ kí ọkàn ó ṣiṣẹ́. Kí ló ń fà á tí omi tí ó fi yípo ọkàn tí ó wà jẹ́ ìdààmú fún ẹni tó ní ọkàn? Kí ló máa ń fa omi tó ń yí ọkàn káàkiri fún àwọn èèyàn míì? Kí lẹ mean by omi yí ọkàn? Ẹnìkan ní àìsàn kan, wọ́n wá ní kí ni wọ́n pè o? Wọ́n ní omi ló yípo ọkàn rẹ̀, wọ́n ní omi sọ̀ráǹdì ọkàn ẹ̀, wọ́n ní kíní ka diffusion something something, wọ́n ní ọkàn rẹ̀ kàn déédéé jókòó, omi wá yí káàkiri, kò jẹ́ kí ọkàn ó ṣiṣẹ́. So cardiac effusion. So tí, you know, as I said earlier, pé téèyàn bá ní heart disease, there's a number of things tó máa ń cause heart disease. Eléyìí ò ní heart disease rí o, nǹkan kan ọ̀ṣọ́kan rẹ̀ rí o, jẹ́jẹ́ lọ́kàn jókòó. Ó ti ní nìyẹn. So cardiac infusion, téèyàn bá ní, I mean, you can have it, èèyàn lè ní cardiac infusion from, téèyàn bá ní heart disease, èèyàn lè develop cardiac infusion. Téèyàn bá ní, there is something called viral cardiomyopathies, right? So myocarditis, meaning pé èèyàn ní our muscles around the heart, and téèyàn bá wà exposed to certain viruses, ó lè cause kéèyàn develop, you know, cardiac infusion. Ẹ dákun, ẹ pa fóònù yín, ẹ má jẹ́ àgbọ̀n tá a fẹ́ gbọ́, ti dókítà nìkan la fẹ́ gbọ́ lásìkò yìí. Ẹ ṣọlẹ̀ dókítà. So ó lè cause kéèyàn develop cardiac infusion. Téèyàn bá ní heart failure, àwọn èèyàn tó ní heart failure náà, wọ́n máa ń retain fluids around the heart. Okay. So ìyẹn náà lè cause cardiac infusion.
So, ẹ mọ̀ pé bá yẹ sọ earlier, high blood pressure, heart disease, a lot of these conditions, they are silent killers. Tó yẹ pé until téèyàn bá bẹ̀rẹ̀ sí máa develop symptoms, lẹ́sẹ̀ máa rí àwọn consequences in nǹkan tó ń ṣèyàn. So ẹni tó develop cardiac effusion yẹn, they probably have some underlying, heart or even lung issues tó ṣẹlẹ̀. And or infection náà tó lè cause it. We've seen cases of àwọn èèyàn tó ní viral infection bíi Coxsackie B virus tó dẹ̀ develop pericarditis or myocarditis. Wọ́n lèèyàn ti lè rí B virus tẹ́wìm. So it's one of the cold viruses don't exist in this part of the world. In the other parts of the world too, there are other viruses not to cause heart issues. In fact, COVID-19 that recently we've seen cases of people when you to develop heart issues from COVID-19 infections. Ẹ ṣeun. Ìbéèrè tí wọ́n wá fi parí rẹ̀, ẹ dákun ẹ̀yin èèyàn, ẹ má rẹ́rìn o. Ìbéèrè ó ṣe pàtàkì. A ti gbọ́ rí wípé ọkọ àtìyàwó wọ́n ń ṣeré ìfẹ́. Lójijì, ọkọ bá kú sórí ibi tó ti ń ṣeré ìfẹ́. N tó jẹ́ nǹkan adùn tó yẹ kó di wàhálà. Nígbà tí Yorùbá sọ, wọ́n ní olùmọ́gùn ni. Wọ́n ní lọ́kàn rẹ̀ fi dúró. Ṣùgbọ́n a ti rí àwa rí kó tún ṣẹlẹ̀ ní Los Angeles. Ṣé èbó náà tó ṣẹlẹ̀ sí tó náà olùmọ́gùn ni? A ló kan èbó ní mọ́gùn. Olótù. Ẹ dúná, ẹ má bí mi, ẹ dákun ẹ má dáhùn. Dókítà ni lóde tí ọkàn rẹ̀ síwọ́ ọṣẹ́ tó jẹ́ pé àsìkò gbádùn ọkàn rẹ̀ ló síwọ́ ọṣẹ́. Kí ló ṣe ọkàn? Objection. Olótù. Mi ò dáhùn ṣùgbọ́n mo fẹ́ ṣe àlàyé kan ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn kì í ṣe láàrin ọkọ àti aya ló ti ń ṣẹlẹ̀. Ẹ dúró ná. Objection. Agbára àwórí rẹ̀ fẹ́ dáwọ́ yìí o. Ẹ dákun ẹ má jẹ́ mute yín o. Ẹ̀yin òkú ńlá jákàrà. Ìgbà tí dókítà bá sọ tiẹ̀ tán lẹ́tọ́ lè sọ ti yín. Ó yá dókítà lórí ọkàn. Kí ló ṣe ọkàn tó ṣíwọ́ ọṣẹ́ lásìkò gbádùn? All right. Thank for that question. Ṣé mọ̀ pé bí a ṣe ń sọ pé there is a number of people. There's a number of people tó ní heart disease. And there's a number of people tó ní heart disease tí wọ́n ti ẹ̀ mọ̀ pé àwọn ní heart disease. And tí ọkọ àti ìyàwó bá ń ṣeré, ṣe mọ̀ pé that eré tí wọ́n ń ṣe yẹn increases pressure on the heart. So imagine èèyàn tó ní heart disease, right? And èèyàn tó ń ṣeré, there's a very high probability pé there will be a slight increase in blood pressure during the time, especially during the èèyàn bá ń ejaculate. There's a slight increase. So that exertion during that time can cause cardiac events in some people. So, for example, diagnose your heart attack, see what they treated. One of the questions, one of the advice initially before you go back to do follow-up with your cardiologist, abstain from sexual activity for so amount of time, because one key treatment, one healing for the heart before you resume exertional activity. Then, so ṣé ti gbọ́ ní ìsìn ẹnìkan wá lè sọ̀rọ̀ ní ìsìn. Olótù ohun tèmi ń sọ ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tẹ́ sọ yẹn kì í sábà ṣẹlẹ̀ láàrin ọkọ àti aya.
àwọn tó ń ṣẹlẹ̀ sí àwọn tó yẹ pé wọ́n lọ yọ nǹkan ṣe nílé ìtura lọ́pọ̀lọpọ̀ tá a máa ń gbọ́. That's right. Tèmi kàn fẹ́ sọ nìyẹn. Wọ́n á dẹ̀ ti lo oògùn. Ó ṣẹlẹ̀ ní ọkọ àti aya ní Nàìjíríà wọ́n ló léyàwó rẹ̀ mọ́gùn ni wọ́n ló léyàwó rẹ̀ mọ́gùn òun náà wàá gbàgbé kò kálẹ̀ tó fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ó lè ṣẹlẹ̀ mo sọ fún ẹ má tu kò rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ Àwórì agbára Àwórì kọ́ nìyẹn. Agbára Ìjẹ̀bú ni. Ẹ má fa Ìjẹ̀bú sínú ẹ o. Gẹ́gẹ́ bí Ìjẹ̀bú èmi á sọ fún yín pé mágùn wà lóòótọ́. Of course mágùn wà. Ṣùgbọ́n ọkọ àti ìyàwó tó ń bára wọn sùn tí ọkọ dẹ̀ kú gẹ́gẹ́ bí Dr. Ajiboye ti sọ cardiac activity wà increased blood pressure increase so ló wá ní myocardial infarction at that point ló dẹ̀ kú ó dẹ̀ lè jẹ́ pé ó ní severe cardiovascular accident ní o but ó kú and that's quite possible. Ẹsẹ̀ dẹ̀ kọ́kọ́ shake. Níjọ́ tí a bá sọ gbogbo ọ̀rọ̀ á tún padà pé alàgbà Fọlá Ajíbóyè á pè wọ́n á wà á tó láti lẹ̀ ẹ jẹ́ kí á yọ̀ǹda wọn níbi tí adé dúró torí pé tí a bá wo ojú aago wákàtí méjìlá la fi ṣe ó ti di wákàtí ó ti kọjá wákàtí méjì àbọ̀ wọn ò sì fi ìkan pé méjì àlàyé wọn ó yé mi dáadáa inú mi sì dùn pé a nírú wọn ní ọmọ Yorùbá ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a sọ òótọ́ ọ̀rọ̀ àwa Yorùbá Ọlọ́run kẹ́ wa dáadáa ẹ dákun kámẹ́rà mi ní yọwọ́ o ìmọ̀ ìdí ẹ̀ tó fi ń yọwọ́ ṣùgbọ́n inú mi dùn pé ẹ̀ ń gbóhùn mi. Ṣe rí ó tún ti gbégi lébi tí í ṣe. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé a nírú àwọn èèyàn bíi alàgbà Ajíbóyè ní agbo Yorùbá kí a sọ tòótọ́ Ọlọ́run kẹ́ Yorùbá torí pé gbogbo ibi tí a bá wà pátá ibẹ̀ ni a ti máa ń yọ gbọgbọgbọ tí ọwọ́ yọ jorí ni gbogbo tí ọmọ Yorùbá bá ń ṣe a máa ń mọ̀ ṣe dáadáa ṣé ẹ̀yin náà gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe nípa ọkàn èmi tí mo gbọ́ wọn gan mo fẹ́ lè ṣèwé lórí àrùn ọkàn ní èyí tí mo gbọ́ láàrin wákàtí méjì àtàbọ̀ yìí kò sí nǹkan tí n ó ṣe ju kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ gbogbo ìran Yorùbá tí à ń torí rẹ̀ ṣe ètò yìí lórúkọ àwọn amòye wa àwọn àgbàlagbà tí wọ́n ń tì wá lẹ́yìn lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n ti gbọ́ wa lórí YouTube wọ́n gbọ́ wa lórí website àti ọ̀pọ̀lọpọ̀ àti rédíò ti Yorùbá Gbòde mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín wípé ẹ ṣeun mo mọ̀ pé a tún pè yín torí ní orí Yorùbá Gbòde bí àwa bá jẹ edé kan ọmọ tún jẹ kan sí ni tó bá ti dùn bí irú eléyìí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ máa rí ṣe ní àṣẹ Ọlọ́run gbogbo èyí tó bá ti ní àṣeyọrí ni ẹ máa ṣe tí Ẹlẹ́dàá ó sì máa fi iṣẹ́ yìn yín mo dúpẹ́ púpọ̀ ẹ ṣe adúpẹ́ wà délé báre àrìnà kore àkòyà ibi ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ ṣé púpọ̀ o. Ẹ ṣé gan ni. Adúpẹ́ lọ́wọ́ yín o. Yes. So ní àṣẹ Ọlọ́run nínú oṣù kẹrin tàbí ìparí oṣù kẹta a máa tún gbé dókítà míì wá tí àwọn jẹ́ internist gbogbo nǹkan tí ń bẹ nínú wọn ti wá rí ṣùgbọ́n lẹ́ẹ̀kan yìí gbogbo organs tí ń bẹ nínú wa látòrí ẹ̀dọ̀ ìfun kíndìnrín gbogbo ẹ̀ ni wọ́n wá bá wa tú Bọ̀mọ́. lágbára Ọlọ́run pé eléyìí n tó lè bàjẹ́ nì
eléyìí n tó lè tún ṣe ní gbogbo ẹ̀ dókítà yẹn máa wá bá wa sọ̀rọ̀ nípa ẹ̀ tí a gba àsìkò dáadáa gbogbo ìbéèrè tẹ́ bá ti fẹ́ mọ̀ nípa gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú yín ṣé ẹ mọ̀ pé tìmùtìmù ó kẹ́gbìn dà sínú ni ọlọ́mọdé èèyàn orí téèyàn ó fi ṣí inú èèyàn tí ń bẹ ń bẹ èèyàn fẹ́ lè mọ̀ jẹun jọ mẹ́ta tẹ́ bá rí tí ń bẹ níkù gbogbo ẹ̀ ni wọ́n sì wúlò gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe àǹfààní fún ara wa kí Ọlọ́run ọba kí ó má gba ẹ̀mí wa. nǹkan ṣe ní jù ta ni ò gbọ́ létílé nǹkan ń ṣẹlẹ̀ mo ní abala kejì tí a ṣe lẹ́yìn ìgbà tí a bá sọ̀rọ̀ ọkàn gẹ́gẹ́ bí a ti ṣe oní tó ṣẹlẹ̀ ní orílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà kí ló dé tí àwọn ọba tiwa tí wọ́n ní àṣẹ lẹ́nu tí wọ́n lè pàṣẹ fúnlẹ̀ kó di òkè tí wọ́n lè pàṣẹ fún òkè kó dilẹ̀ tó wá jẹ́ pé irú wọn ni àwọn kan wá ń wọlé tí wọ́n ń yìnbọn. mo pe alàgbà ẹbí ṣe é ní láti inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n jẹ́jẹ́ pé àwọn ń bọ̀ mo sì tún ti tún wọn pè ní ìsìn wọn ò gbé àsìkò tí mo fún wọn ó ti kọjá wọ́n ní àwọn máa wá wọ́n láwọn ò wá bá wa lo nǹkan bíi wákàtí kan ṣùgbọ́n ò rí wọn ṣùgbọ́n inú mi dùn pé bàbá Aliu wà láàrin wa bàbá Aliu Dr. Túndé Aliu mo rí wọn kódà bí mo ṣe ń dúró de bàbá Aliu mo fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Amòye ẹ̀gbọ́n mi pàtàkì ojú yín ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí ní ibi tán ti kẹ́ran mérò ohun tá à ń rí ní ìsìn bàbá ṣe é rírú ẹ̀ rí nígbà táwọn ò tí ì gbọ́njú kí wọ́n dédé wọlé lọ mọ́ pa ọba bàbá ọ̀dọ̀ yín ni mo ti bẹ̀rẹ̀. ẹ kú iṣẹ́ o olóòtú èmi ò mọ bí tí wọ́n lè bẹ̀rẹ̀ ní 1965 wọ́n lè bẹ̀rẹ̀ 1965 láyé àtijọ́ àwọn ọba wa ò kì í ṣe ẹni téèyàn lè wò lójú dípò pé èèyàn wà á sọ pé òun ó yọ ọ̀rẹ́ tiwọn àbí yóò yọ̀bọ̀n tiwọn àbí yóò yọ àdá tiwọn ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí òyìnbó ti gba agbára lọ́wọ́ wa tó sọ àwọn ọba wa di òṣìṣẹ́ wọ́n fún lówó oṣù nǹkan tí ọba bá lè ṣe tí ò láwó lọ á ṣe ṣùgbọ́n nígbà wá di pé gbogbo nǹkan tó bá lè ṣe nísìn ló láwó lọ ọba náà ti di ẹni tó jẹ́ pé nǹkan tí ò yẹ kó máa lé ní ọmọ lé kì í ṣe gbogbo ọba ni mò ń sọ yìí o mo kàn sọ bá a ṣe débi tá a dé nìyí 1965 kọ́ ni àbí 65 àwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò kì í bá wọn dá sí ọ̀rọ̀ òṣèlú majority wọn tó bá lọ bá wọn bóyá alákòókò ni ó tó fẹ́ kí àwọn aráàlú dìbò fún ẹ àdúrà lọ́lọ́ gbà lọ́dọ̀ ọba bó ṣe ń gbàdúrà lọ́dọ̀ ọba bẹ́ẹ̀ náà lọ́lọ́pẹ́ náà lọ gbàdúrà lọ́dọ̀ ọba kò sí ìtọ́ba máa wà lẹ́yìn rẹ̀ nù yín nígbà yẹn 1951 to about 1965 wọ́n bá wọn dá sọ̀rọ̀ òṣèlú ṣùgbọ́n ní 1965 nǹkan ti lé nílẹ̀ Yorùbá tó fi jẹ́ pé àwọn ọba ò lè dákẹ́ mọ́ tí ọba bá dákẹ́ ìjọba lè fìyà jẹ pé kò sọpọ́ọ̀tì ìjọba àgbà yẹn so wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn ọba ní wàhálà èyí tó mọ̀ọ́mọ̀ lọ́jọ́ ẹgbẹ́ tó lọ́jọ́ ẹgbẹ́ òde òní wà nù wọn tó kó bára ẹ̀ o
ṣùgbọ́n àwọn tí wọ́n fọ́ọ̀sì síbẹ̀ náà wà ayé ìgbà náà la máa ń kọrin pé bó rọ́wọ́ mi ò rínú mi tẹ̀mọ́ mo wà. Ìgbà tí wọ́n wá táwa ṣe ìdìbò ní October 11, 1965 tí ìbò yìí ò lọ bá a ṣe rò pé yóò lọ àwọn ọmọ kéékèèké àwọn tínú bí wọ́n bá bọ́ síta wọ́n bẹ̀rẹ̀ sí dá wàhálà lẹ̀ fún ìjọba. Ọba kan tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n lọ tí wọ́n pa nílé ayé mi tí mo pé àwọn èèyàn àwọn mẹ̀kúnnù bọ́ síta wọ́n pa ọba ọdún yẹn ló ṣẹlẹ̀. So ilẹ̀ Yorùbá ló sì ti ṣẹlẹ̀ kì í ṣe aráàta ló wá ṣe yẹn. So a lè sọ pé kíní bàbá àrírú ẹ̀ rí o ìdí ẹ̀ tá a fi nígbà yẹn ni pé Yorùbá ò gbà kí ọba wọn kó wà lẹ́yìn ìjọba tí wọ́n rò pé ó ń fìyà jẹ wọ́n. That's right. Justification tí wọ́n nígbà yẹn nìyẹn. Ìwọ̀n àwọn tá a jọ ọmọ iléèwé gan ẹ̀rù máa ń bà wá ní láti bọ́ ta. Ó bá ti bọ́ sí kúrò ní fẹnugbá títí Ìbàdàn tó bá ti dé Ọ̀yọ́ road báyìí ṣe ló máa wò fòfò bí olè inú rèké pé ọmọ ẹni tí ń bọ̀ lẹ́yìn ẹ o. Níbàdàn bẹ̀ yẹn lágbòkojó mo rí òjòyè tí wọ́n lọ gbé òkú tó ti kú ní Adéọ̀yọ́ hospital wọ́n gbé kúrò Adéọ̀yọ́ hospital wọ́n gbé sẹ́kùlé ìjòyè kan ìdè kíndéwọ̀ àwọn ní bàbá ẹ̀ pààyàn ó lóun pààyàn ń bo lówó ti rí wọ́n ní òkú sí wá dé ìkùlé yín bàbá bú sẹ́kùn wọ́n láwọn mú lọ ẹgbẹ́ ọlọ́pàá so ibi tó ti bú sẹ́kùn ṣáà ni wọ́n sọ fún pé tó o bá ṣe tiwa o a ní jẹ́ kí ọjẹ́ o bí bàbá ṣe di ọmọ ẹgbẹ́ tí ò fẹ́ dà nìyẹn. So a ti reduce ọba wa sí ẹni tó jẹ́ pé kò àwọn lẹ́ni tó bá sọ wọ́n dolórí burúkú náà ní fi bú wọn. Ọ̀rọ̀ wa ti reduce ọba wa kì í sọba ayé àtijọ́ là ń sọ nísìnyí àwọn tá à ń pè lọ́ba nísìnyí kì í ṣe gbogbo wọn ló dàbí ọba ayé àtijọ́. It's a shit. Point blank. Bọ̀ yẹn ò ní nǹkan ṣe pẹ̀lú ìta àǹsọ yìí o aráàta ló wá ń bọ́ sínú ilé tó ń pa ọba wa nísìn. Àwọn èèyàn wa wọ́n ti padà sípò ọkọ̀ àárọ̀ wọ́n á fọbaálẹ̀ kó máa ṣe tiẹ̀ ọba náà rárá máa tẹ tiẹ̀ jẹ́jẹ́jẹ́. Ṣùgbọ́n nísìnyí o àwọn Fúlàní ló ń wá sí ìlú wa tí wọ́n ń pa ọba kí ló ń fà á nǹkan tí mo gbọ́ ó ní pé iṣẹ́ gbogbo ẹ̀ náà lèyàn lè fi sọ pé ọba pé kò sáfọwọ́fà ń bẹ̀. So àwọn tó bá mọ̀ nípa kinní yìí kó bá wa tú síta pé àwọn ọba wa náà wọ́n rò pé àwọn tó compromise wà láàrin wọn. Mi ò sọ pé gbogbo wọn mi ò tiẹ̀ mẹ́nìkan kan nǹkan tí mò ń gbọ́ ni o bó ṣe ń sọ ni o. Pé àwọn darandaran tí wọ́n ó di darandaran. Wọ́n á lọ bá ọba ìlú kan pé àwọn á máa fún ní owó àwọn á bá sin màálù pé nínú àwọn màálù táwọn ń sìn yẹn àwọn á sin bíi 2 mẹ́ta fún bẹ́ẹ̀ àwọn dẹ̀ máa kó rẹ̀ fún regularly. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Púpọ̀ jẹ́ pọ́ bá lónìí ilẹ̀ tó sì jẹ́ pé àwọn tó ń gbèlú iṣẹ́ àwọn tó máa query darandaran tó àwọn tó lẹ́nu tó láyà tó lè query darandaran. Èkó ló wà tó ti ṣe Àbújá Ìbàdàn wọn ò gbélé. So nǹkan tó bá fàṣẹ sí pé káwọn darandaran kó wọ́n máa daran bó bá ṣe wù wọ́n. Tẹ́nìkan bá wá lọ pariwo lé ọba pé àwọn ẹran tí wọ́n ń dà ládùúgbò mi ọmọ jẹ nǹkan lóko mi kí ní kẹsẹ̀ lẹ́nu ìpàkọ́. Tára bá ta ọba tó pé àwọn Fúlàní tó bá múlẹ̀ pé kí wọ́n má lọ bẹ̀ yẹn mọ́ o ṣe mọ̀ pé Fúlàní ò gbọ́ kí mọ́ lọ bo mọ́ ṣe bó ti fún wa láṣẹ pé ká máa ṣe kíní yìí.
ibi tíjà ti máa dé láàrin ọba àti darandaran nìyẹn tí darandaran ó fi wá di darandaran ó ṣe mọ̀mọ́ nìyẹn o ẹ dákun ẹ bá fi kún. olóòtú. ẹ ṣeun bàbá ẹ ṣeun adúpẹ́ onírúurú náà ni à ń gbọ́ àmọ́ kókó àmọ́ ètò jẹ́ òótọ́ ṣùgbọ́n lára nǹkan tí èmi rí ní orí YouTube nígbà tí mò ń wo ìṣẹ̀lẹ̀ tí ọba tí oníkoro tí wọ́n pa gbẹ̀yìn ní ọjọ́ àlàmísì yìí ohun tí a gbọ́ ni wípé àwọn oníjàádì fúlàní wọ́n ti ń lọ gbógun tì wọ́n lórí oko èyí ò fi hàn wípé bóyá kì í ṣe pé bóyá ọba yẹn ní àjọṣepọ̀ tàbí pé bóyá ó gbàbọ̀dè èkejì tún ni pé nígbà tí wọ́n ń sọ ìtàn bí àwọn fúlàní yẹn ṣe lọ bá ní ààfin wọ́n ní wọ́n kọ́kọ́ ya ilé ọtí kan wọ́n mu ọtí níbẹ̀ wọ́n farabalẹ̀ wọ́n sì tún béèrè ọ̀nà láti lọ sí ààfin kó tó di pé wọ́n lọ sí ààfin. Ìyẹn wá jẹ́ kí n wá máa rò pé ṣé ìpinnu ni pé wọ́n máa mú àwọn ọba Yorùbá balẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbá Oyèfúlẹ̀ kí lẹ rí sọ sí i. Ẹ mà ṣe olóòtú pé wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ ọba wọ́n kọ́kọ́ yà ní ilé ọtí wọ́n lọ ṣáyó after tó ń ṣáyó tán wọ́n wá lọ sí wọ́n wá béèrè ọ̀nà ilé ọba wọ́n á lọ pa nǹkan tí alàgbàlà crown máa pè ní premeditated murder náà ń pè yẹn. Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ rò pé àǹtí Tinú náà máa support that statement pé that was premeditated first degree murder. Now kíyàn tó lè ní first degree murder act láti lọ pààyàn premeditated one èèyàn á ní reason no matter how reasonable or unreasonable it is. Number two, you had to develop some emotion against that person. And the type of emotion to devaluation emotion. Until devalue ko jamo nkankan. Kó tó lè lọ pa onítọ̀hún. Now, kí wá ní Fúlàní dẹ́ràn máa ti get to a point tó máa wà to manage disdainful attitude towards Yoruba ọba. Question kan nìyẹn. Question kejì wá ni pé àwọn ọmọ kékeré tó wà ń bẹ̀ àwọn ọ̀dọ́ 18, 20, 30. Kíni mi gbọ́ pé wọ́n ṣùrùbọ àwọn Fúlàní wọ́n pa wọ́n on the spot. Which should have been what it should really have been. Ẹ lọ sílé ọba ẹ lọ yìnbọn lù àwọn ọ̀dọ́ dẹ̀ wà around wọ́n ń wò wọ́n. Anyway ká má tí ì gbé lọ síbẹ̀ yẹn púpọ̀ jù èmi mo rò pé. Bàbá Oyèfúlẹ̀ àwọn ọ̀dọ́ ò ní ìbọn o AK-47 làwọn ti fi ń gbérí o. Wọ́n ní ìgò wọ́n dẹ̀ ní àdá wọ́n dẹ̀ ní kóńdó nǹkan tó fi attack wọn ní Central African Republic nìyẹn. Kóńdó ìgò òkúta ọ̀bẹ náà fi attack wọn. Anyway káàtì tó máa sọ yẹn lọ náà ó dàrí pé premeditation yẹn náà ó dàrí pé pre-planned action ní kọ́ńtì tó lọ mú ọtí wọ́n ti plan ẹ̀. Right. Wọ́n despise ọba wọ́n wà disdainful towards Yoruba culture àwọn Yorùbá wọn já sí nǹkan kan nítorí kí ni mélòó nínú wọn ló máa lọ sí ọ̀dọ̀ Sultan of Sokoto ọkọ lọ sí Emir of Kano láti lọ ṣe bínú wọ bẹ́ẹ̀ yẹn wọn lè ṣe wọn lè ṣe
bí òbí nílẹ̀ Ìgbò ìgbà mélòó la gbọ́ pé wọ́n ń wọlé kọ ọba Ìgbò. Exactly. So question tẹ́ bẹ̀rẹ̀ pé is there a pattern to this? Yes, there is a pattern, a pre-planned pattern to this. Inside job. Olótù. Ẹ ṣeun. Bàbá Bankole ṣe fẹ́ sọ̀rọ̀, bàbá Aliu ti wà láàrin wa. Wọ́n máa ṣe àlàyé pẹ̀lú òye, ṣùgbọ́n mo fẹ́ kí bàbá Bankole tí wọ́n bá ní nǹkan sọ sí ká tó pe bàbá Aliu wọlé. Ẹ ṣe olóòtú, máa jẹ́ kó jẹ́ ṣókí. Ohun tí èmi fẹ́ sọ ni pé àwọn ọba wa agbára ti sọnù lára wọn. Àwọn ọba wo lágbára mọ́ bí àwọn ọba àtijọ́. Torí gẹ́gẹ́ bá a ṣe gbọ́, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ lẹ́ẹ̀kan, ta ló ń gbéná wo ọba lójú? Kábíyèsí náà ń pe ọba pé kò sẹ́ni tó tẹ̀ pé tọ́ba bá tẹ̀ sí sọ nǹkan báyìí o, à ní béèrè pé bàbá báwo ló jẹ́? Láì jẹ́ pé olú ẹ̀ jẹ́ Ọ̀yọ́mèsì, o ò lè béèrè nǹkan kan lọ́wọ́ ọba pé báwo ló ṣe jẹ́. Ṣùgbọ́n láyé òde òní, wọ́n ń halẹ̀ mọ́ba, wọ́n ń lu ọba, wọ́n ń pa ọba. Agbára ti sọnù, àwọn ọba wa ò lágbára mọ́. Báwo la ṣe fẹ́ gba agbára yìí padà fún àwọn ọba wa? Báwo náà ṣe fẹ́ rí agbára yìí gbà padà? Ohun tó yẹ káwa Yorùbá máa wò nìyẹn, ká máa wá. Báwo ni àwọn ọba wa ṣe fẹ́ rí agbára gbà padà débi pé wọ́n ó fi di àwọn òrìṣà tí wọ́n torí òrìṣà lọ́ba ńgbà kan, tí wọ́n ó fi di òrìṣà kúnlẹ̀ bọ tí wọ́n jẹ́ rí. Ṣùgbọ́n káwa wo ìjẹkújẹ táwọn kì í ṣe gbogbo àwọn ọba ló ń jẹjẹkújẹ o, ṣùgbọ́n àwọn ọba kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ìjẹkújẹ wọn pọ̀ débi pé kò síbi tí wọ́n ti lè gbà. Ibi tí wọ́n àròkọ sí, wọ́n á fẹ́ jẹ níbẹ̀. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tí ò yẹ kán bá tò, wọ́n á máa bá wọn tò. Ìgbà tí ọba bá ń bá Fúlàní tò at the expense of his own subjects, ṣe rí i pé nǹkan ti dojúrú. Tó yẹ pé Fúlàní àti ọmọ ìlú ẹ̀ gan wọ́n ń jà, bóyá wọ́n lọ jẹko tó wá lọ gbowó ẹ̀yìn lọ́dọ̀ Fúlàní. Bọ́ọ̀ ni Fúlàní ò ṣe ní fikú pa ńgbò bá yá, o ò lè lẹ́nu ọ̀pọ̀ lọ́dọ̀ Fúlàní. Oríṣiríṣi nǹkan bá wà wọ̀n. A gbọ́ náà lánàá pé àwọn ọba míì ń fẹ́ Fúlàní níyàwó. Báwo ló ṣe fẹ́ dáa tó fi fẹ́ fi àwọn ọmọ tiẹ̀ sílẹ̀ tó ṣe pé Fúlàní ló máa lọ fẹ́ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ wọ̀nyí? Ṣe pé àwọn ọba wa náà wọ́n ti ń tọwọ́ bọ epo tí ò ibi epo tí ò yẹ kán tọwọ́ bọ̀, wọ́n ń tọwọ́ bọ̀. Oríṣiríṣi náà ń fà. Epo gbóná. That's right. Àwa náà dẹ̀ ń da àwa ọmọ wọn náà dẹ̀ ń da gbogbo wàhálà ilé lórí. So tá a bá bá kinní kan wí, ká bá yòókù náà wí ni ọ̀rọ̀ àwọn ọba ṣẹ̀ mọ̀. Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa ró àwọn ọba wa lágbára. Ẹni tí ò bá ní agbára fi ṣe, ẹ má fi jọba pé mò ń bọ̀ láti ibì kan kò sóògùn lọ́rọ̀ wa àwọn òṣèyí o ìyẹn ò lè ṣọba ìlú o. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹni bá sọ pé òun lè ṣàbọ̀ kò lè dé ibi náà, kò lè bọ́ abọ́ rẹ̀ àbí kò lè ṣẹ́ bọ́. Ó kí ló wá fẹ́ jọba fún? Àti ní pásítọ̀ ń lù. Ṣé òun náà wá tún fẹ́ di pásítọ̀ láàtún fún wa? So ó yẹ kí àwa ọmọ Yorùbá ká wá gbogbo nǹkan wọ̀nyí, ká wá díẹ̀, ká wá bá a ṣe máa gbọ́n ìyà yìí nù. Ìyà ti ń pọ̀ jù. Ìdójútì gan ló dẹ̀ jẹ́ fún wa. Ẹ ṣeun. Ọ̀dàlẹ̀. Alàgbà Túndé Aliu, ẹ káàbọ̀. Ẹ gbọ́ náà, wọ́n ní àwọn ọba wa ti di tí wọ́n mú pa bí ẹ ń pẹran. Ẹ̀yin dà? Mo wà ń tòsí, bẹ́ẹ̀ ni mo wà ń tòsí. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ pé wọ́n ń pa ọba ilẹ̀ Yorùbá bí ẹ ń pẹran? Tọ́ ẹ ṣeun, mo kí gbogbo ilé. Nígbà tí foundation bá ti wọ́, oríṣiríṣi àwọn nǹkan ni ó máa ṣẹlẹ̀ ní táàrírí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọba ní ìlú tá a wà tá à ń pè ní Nàìjíríà, gbogbo ayé ló mọ̀ pé ní ọba Yorùbá ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọba tí wọ́n rẹ̀spẹ́tì. And àìsí rí oríṣiríṣi àwọn fọ́tò tẹ́ pé tẹ́ bá rí àwọn òyìnbó gan tó máa ń bá wọn ya fọ́tò, ẹ máa rí Ọọ̀ni of Ifẹ̀ àbí kẹ́ ẹ rí Aláàfin, ẹ mọ̀ rí àwọn ọba Haúsá bíi Sultan of Sokoto
tó náà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ṣò pé ní wọ́n recognize wọn pé àgbà ọba lélẹ́yìí àwọn ọba kéékèèké yòókù lẹ́mọ̀ wá rí ní lẹ́yìn ṣùgbọ́n lóde òní a wá rí ọba tí ó mọ̀ lọ sí patí tí ó mọ̀ jó tí ó mọ̀ náwó gẹ́gẹ́ bíi pé ọ̀dọ́ ni torí pé kódà bọ́ba bá tiẹ̀ jẹ́ ọ̀dọ́ ipò tó wà ipò àgbàlagbà ni ẹni tá a sì pè ní ọba olórí ọba Yorùbá at least ọ̀wọ̀ ló yẹ kán mọ̀ fi wọ ipò yẹn ṣùgbọ́n nísìn àwa rí ọba gan tó yẹ pé ní òun náà ń display bí tó máa ń sọ̀rọ̀ pé bí wọ́n ń wo wọ́n ń ṣe show fún àwọn tó ń wọ aṣọ a rí ọ̀kan nínú àwọn àgbà ọba Yorùbá tóun náà ń display tóun náà ń kọ́ ibi pé wọ́n ṣe fashion show tóun náà wà ń bẹ̀ ṣe pé wọ́n ti yẹ̀yẹ́ ipò yẹn kò fà á sí ìmọ̀ then tó tún wá jẹ́ kí gbogbo ẹ̀ tún wá worst òun náà ni àwọn olóṣèlú ní ń fi wọ́n jọba gbogbo àwọn nǹkan tó yẹ kán follow tẹ́lẹ̀ pé kíyàn tó jọba tó yẹ kán wò wá ń dífà ní everything wọn ò ṣe gbogbo yẹn mọ́ wọ́n kàn handpick àwọn tó bá wù wọ́n òun ni wọ́n fi ń jẹ ọba àwa rí ọba odidi ọba tó ń wé igbó tí èsì pé bẹ́ẹ̀ wọ́n ba ọba kan lórúkọ jẹ́ tá à ń rí fídíò rẹ̀ dáadáa látara pé òun pẹ̀lú ìyàwó tí èsì ìran wa tó lọ fẹ́ láti kọ́ńtírì míì tíjà wá ṣẹlẹ̀ láàrin wọn àsóhun tí láwọn oríṣiríṣi àwọn fídíò tó wà lọ́wọ́ ló wá rìlíìsì ẹ̀ àwa rí ọba tó ń wé igbó ọbùdídí ọba àlú kò tiẹ̀ sí nǹkan àṣírí mọ́ rárá àtọ́ so ló fà á tó fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí wá di ọba yẹ̀yẹ́ sọ́bọ̀bà kan ni wọ́n lé láàfin so sádánù gbogbo inú ààfin rẹ̀ àwọn èèyàn wá ń wẹ̀ níbi swimming pool tó ń wẹ̀ ńbẹ̀ tó ń ṣeré ńbẹ̀ ọba sádánù sí àwọn ọba náà nìyẹn ó ti ṣó pé nǹkan ti change kò dà gẹ́gẹ́ bí ìpìlẹ̀ kò dà bí nǹkan ṣe láti ìpìlẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ so nídìí eléyìí òun ló ṣokùnfà gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ tó pé ní àwọn èèyàn ò bìkítà ọba ó bá ọwọ́ ọba odidi ọba fa olórí ọba Yorùbá yóò wà ná yóò mọ̀ báwọ́ pẹ̀lú àwọn onítíátà Ìgbò ó rí ọba olórí ọba Yorùbá bí tó jókòó sí kódà kò bá lọ́wọ́ wọn tún ẹgbẹ́ ọwọ́ ni wọ́n wá fi ń kan bíi pé wọ́n ń ṣe bíi pé wọ́n ń ṣàwàdà ǹjẹ́ a lè rírú ọba Àrèwá ṣé Sultan of Sokoto lẹ́nìkan ó ta fèlèfèlè pé òun fẹ́ kàn lọ sọ́dọ̀ rẹ̀ gbà ó kò pọ́síbù ìyẹn sì wà ń bẹ̀ lọ́dọ̀ títí wọn ìyẹn gan sì wà ń bẹ̀ ẹ wà á rí àwọn ọba Kano láwọn ọba Maiduguri àbá àwọn ọba Katsina wọn ò mọ̀ wá pọ́n Sultan lé pé eléyìí ni olórí gbogbo ọba àpọ́nlé yẹn sì wà ń bẹ̀ pẹ̀lú bá a ṣe sọ pé a tó wà ní pé ojú ti là àpọ́nlé yẹn wọ́n sì respect throne yẹn ṣùgbọ́n tó dọ̀tí tó wà ń bẹ̀ kò rí bẹ́ẹ̀ a bá rí ẹni tó jẹ́ president nísìn torí odidi ọba Ifẹ̀ lórí ìjókòó ó sì ń kí àwọn èèyàn ó sì dé wájú ẹ̀ kọ́lá kò pọ́n lé ó sì gba wájú ẹ̀ kọjá láwọn ọba kéékèèké lẹ́kọ̀ọ́ kan nínú àwọn ọba kéékèèké Èkó ló wá ń pọ́nlé kí ló fà nígbà tí ò yẹ tó yẹ kí wọ́n ṣe wọn ò ṣerú mọ́ àwọn ọba olóṣèlú làwọn ọba wa ìdí nìyẹn tó fi jẹ́ pé ní ọ̀rọ̀ insecurity so ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá jẹ́ pé wọ́n wá mú àwọn ọba bí àmú adìẹ kò ságbára kankan mọ́ àfi tá a bá ń tara lókù agbára yẹn ò sí mọ́ nígbà tí Yorùbá ṣe ń tó yẹ kó ṣe ní alẹ́ yìí torí mo ti sùn ẹnìkan ju fídíò kan sí mi tí mò ń wò wọ́n wá interview ọba kan ọ̀kan nínú àwọn ọba Yorùbá ni ọba yẹn wá ń sọ yìí pé títọ̀ òun yàtọ̀ o kódà wá fi fídíò kan ó ní ẹ wo bí wọ́n ti yìnbọn ni ìbọn bá gíláàsì kò bá òun ipò yẹ kó wá síbi háàtì ni kò dọ́dọ̀ òun kìnìkan ìpè ní so ìyẹn mìíràn pé òun dira ni tí kì í bá ṣe pé ẹwẹ́ ni tí interview ọba gan
ọba kọjá pé ẹnìkan wà mọ̀ pé à ń rí ọba ní television station tó ń invite ẹ̀ wá táwọn ọmọ kéékèèké àwọn kìnìún tó ń interview rẹ̀ lódìdí ọba àlú ọba àgbà ńlá kò possible lọ́dọ̀ haúsá kò possible bẹ́ẹ̀ ẹ wá rí Sultan of Sokoto ní television station nìkan pé ẹ pò ń fẹ́ interview lórí ọ̀rọ̀ kan láyé kò possible tẹ bá rírú ọba báyẹn a jẹ́ pé tó bóyá ó wà ní Aso Rock tí wọ́n ń ṣe program kan tí president wà ń bẹ̀ táwọn oníròyìn wa lọ tí wọ́n sọ pé wọ́n fẹ́ interview àmì pé kọ́bọ̀ wá dídì òun lọ sí radio station òun lọ sí nǹkan láyé kò possible so nídìí eléyìí foundation tó ti wọ́ òun ló kó wa sí ibi tá a wà yìí nísìn àfi kí kọ́lọ́n kó ṣàánú wa kọ́lọ́n kó ṣàánú Yorùbá ẹ̀ wọ́n ṣe ń pa àwọn èèyàn wa nípakúpa tí ó sì jẹ́ pé ní àwọn èèyàn sì ń pariwo wípé ẹ̀yin ọba ẹ sọ̀rọ̀ ọba ò sọ̀rọ̀ ọba kan rárá dákẹ́ kò sí ní tó kàn wọ́n ń pa àwọn èèyàn nípakúpa wọn ò dá sí tó sì jẹ́ pé àwọn gangan làwọn èèyàn ń rí wípé àwọn eléyìí ní bàbá wa àwọn tó nílùú ní àwọn alágbára wà lọ́wọ́ wọn ṣùgbọ́n àṣírí ti tú pé kò sí agbára kankan lọ́dọ̀ ọba kankan mọ́ kò sí agbára ọba tó ń mú owó tó ń fọ́n owó fún onífújì tó ń náwó ní fújì fa tó ń fọ́nwó ní pátí sọ́ba nìyẹn eléyìí tí kò lọ́ba àbí ọba tó pé ó lọ há síbi lift ló há sí tẹ́rù wa ń ba gbogbo àtọ̀hún náà tọ́lú ń ba gbogbo àwọn èèyàn odidi ọba àlú lọ́ba tí wọ́n ń pọ́nlé àkàánà tí Ọọ̀ni of Ifẹ̀ ti tọ̀hún tó lọ tó interview rẹ̀ tó lọ bá nílé ó wá ń ṣàlàyé pé wọ́n invite àwọn òyìnbó ni wọ́n invite Ọọ̀ni of Ifẹ̀ wá sí Èkó lórí ìjà àwọn ọlọ́ba bí a lórí ilẹ̀ àbí nǹkan kan lásìkò àwọn òyìnbó ni ló ní Ọọ̀ni èé jáde Ọọ̀ni kì í jáde rárá àtọ́ pàtó tẹ́bẹ̀ wá pọ̀ ókè tẹ́ bá fẹ́ kẹ́ni ó jáde àwọn ètùtù báyìí ní tá a gbúdọ̀ ṣe a gbúdọ̀ pa màálù a gbúdọ̀ pa kíní kan 1000 cows Ọọ̀ni of Ifẹ̀ nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn gan ní ọba okùn adé síjú adé ó wá ó gbé àwọn ìwé yẹn jáde tó ń fi hàn wọ́n pé wò ó kódà ó tún fún àwọn oníròyìn tó wá bá nílé tó ń interview rẹ̀ ó tún fún wọn pé ó ní ẹgbà àwọn ẹ̀rí ó tún fi ẹ̀rí hàn wọ́n pé ẹgbà ẹgbélé odidi ọba àlú ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn even ẹ̀ tún á rí ọba míì nítorí ìjẹkújẹ yóò tún fẹ́ máa dínà ìran rẹ̀ ipe òun ṣe Yorùbá lọ́ba míì fa ìkan níbẹ̀ nínú àwọn ọba Èkó ló fẹnu ara ẹ̀ sọ ní àwọn ṣe Yorùbá o wọ́n ṣe Yorùbá o torí ojú kòkòrò pé ní Èkó òun ni olúùlú orílẹ̀-èdè Yorùbá torí pé ó ti jólùlú orílẹ̀-èdè Yorùbá pé Èkó gan máa dá dúró ni kí ló dé àfi kí kọ́lọ́hún kó ṣàánú ní Yorùbá àfi káyà padà sí ipò tá a wà tẹ́lẹ̀ ká padà sí ìpìlẹ̀ wa àwọn bí o àwọn tí Òkè Ọya wọn ò fi ìpìlẹ̀ wọn ṣeré o ipò ọba ọ̀tọ̀ ipò ẹ̀sìn ọ̀tọ̀. That's right. nílẹ̀ yìí lákòókò kan tó bá ti di àsìkò ọdún ọba àlú máa ń jáde síta kápẹ́ lónìí lọ́dún ìjọ́ kejì ọdún ọba ó lọ káàkiri àwọn àgbègbè kọ̀ọ̀kan nílùú Kánò láti lọ kí àwọn èèyàn tó bá wá ń bọ̀ tó ń lọ káàkiri ẹ wá rí àwọn tó ń tẹ̀lé ọba lẹ́yìn ẹnìkan wá ń sọ fẹ́mi nígbà yẹn ọ̀rọ̀ tí mò ń sọ yìí kí sọ̀rọ̀ ó ti lé lógún ọdún àbọ̀gbọ̀n ọdún ẹnìkan wá ń sọ fún mi pé ní ẹ̀sìn ọ̀tọ̀ àṣà ọ̀tọ̀ mo nínú táwọn eléyìí yàtọ̀ ó ní wọ́n dà pé wò ó gbélé tó bá ti di ìjọ́ kejì ọdún jẹ́ kájọ jáde kó wá wo nǹkan wò ó gbélé ní títì ẹ̀ àwa má ṣàwà dáadáa mo bá tẹ̀lé arákùnrin yẹn ọba Kánò Àdó Bàẹ́rù òun ló jáde níjọ́ yẹn níjọ́ kejì ọdún òun ló wà lórí ipò nígbà tó wá ń lọ mo wá rí àwọn ràkúnmí kan ràkúnmí yẹn wọ́n da nǹkan kan bò ó lẹ́yìn aṣọ pupa ni wọ́n fi yí nǹkan kan lórí ràkúnmí ó di méní
mo tún wá rí àwọn kan ọkùnrin ni wọ́n dirun wọ́n to line wọ́n gbé nǹkan dání èmi ò mọ̀ tí wọ́n gbé dání. ọ̀kan nínú àwọn tá a jọ lọ tó jágbàlagbà wa ń sọ fún mi pé ní tí ò bá yí ọ sórí àwọn tó dirun yẹn nílẹ̀ Yorùbá ń tá ń pè wọ́n àwọn oníṣàngó nù oníṣàngó là ń pè léyìí ó wá ń fi hàn pé eléyìí ń tá ń pè lọ́bàtálá ní nílẹ̀ Yorùbá ń tá ń pè ní kíní lé ń tá ń pè ní kíní kàlélẹ̀ mo lóhun tọmọ ni ó ní ọ̀tọ̀ ní àṣà ọ̀tọ̀ ní ẹ̀sìn àwọn táwọn ń ṣe yẹn àṣà wọn nìyẹn mo wá ń béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ Haúsá pé menene waɗannan abubuwan kí ni ìtumọ̀ àwọn ilé orí tó ń ṣe kíníkan ilé tó ń fi aṣọ pupa bò mọ́ bí ẹ̀yìn ràkúnmí tó tẹ̀ lọ́ba lẹ́yìn kí làwọn èèyàn ó ní gargajiya mo ní kí ni ń jẹ́ gargajiya ó ní ìṣẹ̀ǹdálẹ̀ àwọn nìyẹn ìyẹn túmọ̀ sí pé ní àṣà àwọn culture títí wọn nìyẹn so torí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn so which means pé ní àwọn náà àṣà wọn ò jó parun ṣùgbọ́n lóde òní gbogbo ẹ̀ ló ti change pátápátá nílẹ̀ Yorùbá tó di ọba ó máa jó níbo lẹ ti fẹ́ rí ọba Sultan tó ti ń jó àbọ̀bá ọba Kánò tó ń jó lójú agbo kò ṣẹlẹ̀ rí. ọbẹ̀ jẹun níta àwọn ìrẹ́nu ọba ń ta. bẹ́ẹ̀ rẹ́ ọ̀rọ̀ ọba tí ó máa jó ní pati tí ó máa jó tí ó máa náwó tó ní fújì ó máa kùn tó ní fújì yẹn gan lè máa tí ó máa jó àwa rí ọba tó pé ńgbà tóun tún wá ń jó tó fẹ́ wó lulẹ̀ ọmọbìnrin ló tún fọwọ́ dì í mú ó wá sọ tróònù yẹn di tróònù yẹ̀yẹ́ ìyàwó wa pọ̀ jaburata lóríṣiríṣi àwa rí pé ìyàwó ọba a tún wá kà lórí kíní pé bọ́ọ̀ kan ń fẹ́ ẹnìkan ń bẹ ẹnìkan ń yàn lálẹ́ onífújì kan ń yàn lálẹ́ gbogbo orú rádaràda yìí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí ló fà torí pé ní ìpìlẹ̀ ní foundation ti wọ́ tí foundation bá sì ti wọ́ tí ojú wo ò rí rí òun náà ni ó mọ̀ lámọ̀ rí òun náà ni tó ń ṣẹlẹ̀ nísìn lónìí so nídìí eléyìí àfi kí ká padà sí ìpìlẹ̀ kí àwọn ọba kọ́ má gbàgbé orísun wọn. ẹ ṣeun. ẹ ṣeun bàbá Aliu mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín alàgbà John Ojúọlá ẹ jẹ́ á ṣe pé lónìí tí a sọ ni a kálukú sọ èròǹgbà ẹ̀ tí a bá sì ní ìbéèrè tá a fẹ́ béèrè ṣùgbọ́n kókó tá a ṣe ni pé a sọ èròǹgbà wa tó bá di ọjọ́ mẹ́jọ ọba aláyé kan ń bọ̀ láti wá bá wa sọ̀rọ̀. ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín láti gbà tá a ti bẹ̀rẹ̀ látàárọ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Aliu ṣé nǹkan méjì ni ó ń kó bá ń lẹ̀ Yorùbá tí mo dẹ̀ fẹ́ kí a fojú sọ́nà sí mi ò ní nífẹ̀ẹ́ kán tó máa pa àwọn èèyàn kán máa pa aráàlú ṣé rí àwọn ìlú méjì kan wà tí problem ti wà ń bẹ̀ báyìí torí èmi àwa tá a ṣe security expert gbogbo ẹ̀ la máa ń sọ kì í ṣe pé gbà tí mo wá sórí platform yìí nìkan we have a lot of places tẹ́pà máa ń discuss pé báwo ló ṣe ń rí mo ṣe pé ọba àlùwà mo ti bá wọn sọ̀rọ̀ lónìí pé báwo ló ṣe ń rí nígbò ọ̀rà wọ́n ti fi àwọn ẹ̀ṣọ́ wọn síbẹ̀ náà àwọn ìlú méjì kan wà tí wọ́n ti fi ọwọ́ ara wọn bọ́ ṣe ọ̀lọ̀ kọ́lọ́wọ́n kó ilẹ̀ Yorùbá yọ ni Ìwó number 1 Èkìtì number 2 nígbà tí wọ́n mú Èkìtì tí wọ́n ní pé kọ́ máa fa àwọn Fúlàní nílẹ̀ gọ́fúnà Èkìtì fún wọn nílẹ̀ ó wá di àlọ́ níta wọn àbọ̀ níta náà ń sìn because ohun téèyàn bá jẹ ó máa pọ̀ nígbà tó bá yá àwọn Ìwó nísìnyí Ọlọ́run á ṣàánú wọn ẹ ojú wọn lè tètè là pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ń kó wá sílùú tí wọ́n ń kó wá sílùú tí wọ́n ń fún wọn nílẹ̀ torí àwọn tó bá jẹ́ ọmọ Ìwó tàbí tó bá lágbègbè yẹn ó bẹ́tà kọ́ máa tètè máa pẹra wọn sí àkíyèsí so that wàá ní jẹ́ pé nígbà tí wọ́n bá kú ní Èkìtì wọ́n á tún wá dá sí Ìwó torí ọwọ́ kẹ ọwọ́ àwọn Fúlàní kò síbi tí Fúlàní tó wọn ò ṣe kẹ ọwọ́ èlìyàn bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé tí àwọn ọba tí bàbá Aliu sọ̀rọ̀ wọn sálárì tí wọ́n ń gbà lọ́wọ́ gọ́fìmẹ̀ntì kò lè jẹ́ kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní kò lè jẹ́ kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ torí gbà tí a lé wọn ní gàngàn gbogbo àwọn màálù tí wọ́n sá lọ sí Ògùn state wọ́n ń sọ pé ọba báyìí ló ní màálù yìí ọba báyìí ló ní màálù yìí can you imagine nígbà tó bá ti ní màálù lọ́dọ̀ àwọn Fúlàní bẹ́ẹ̀ bá jẹ oko yín ọba ò ní lè dájọ́ tó dáa ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tá à ń sọ ẹ̀yin olóòótọ́ àtẹ̀yin àgbàlagbà ní ìlú kọ̀ọ̀kan local government kọ̀ọ̀kan
ẹ jẹ́ ká bá àwọn ọba wa èmi lè bá ọba ìlú tèmi sọ̀rọ̀ bá a ti ń ṣe yìí ò dáa torí mi ò ń ṣe ọmọ kékeré mi ìdẹ ṣàgbàlagbà ṣùgbọ́n báyìí láti ṣe ń lé wa èèwà bòmíì ni tá a bá tètè máa bá wọn tó wà nílé sọ̀rọ̀ mà sà ó lè difficult dẹ gbogbo ohun tá à ń rí yìí wọn ò tí ì bẹ̀rẹ̀ rárá torí ohun tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn pé tó bá bẹ̀rẹ̀ sí wọlé pa àwọn ọba tó bá bẹ̀rẹ̀ sí pa àwọn ọba tán wọ́n bá bẹ̀rẹ̀ sí kan àwọn aráàlú tèmi kàn fẹ́ sọ ni wípé kí ẹnì kọ̀ọ̀kan ní local government kọ̀ọ̀kan nídìílé kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ sí dáàbò bo ara wọn kó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ra wíṣù ń sìn kẹ́nì kọ̀ọ̀kan lọ ra wíṣù sínú ilé ẹ̀ wọ́n bá ti gbọ́ nǹkan kan fọ́n fèrè kó fi lè help ara wọn tèmi fẹ́ sọ nìyẹn o. ó sì pé gbogbo olé ń gbọ́ mi o. à ń gbọ́ yín o. torí ohun tẹ́mi ń sọ ni wípé. à ń gbọ́ yín dáadáa àgbọ́yé. gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi ṣé rí àwọn ìlú méjèèjì tí mo sọ yìí àwa tá a bá wá láti bẹ̀ ẹ jẹ́ ká lọ múra rẹ̀ ṣé rí bá a ti ń ṣe mítìnì yìí a máa ń sọ àwọn ọ̀rọ̀ kan mo ti pé Olúọ̀fin Gbọ́ra mo ti sọ̀rọ̀ fún wọn láàárọ̀ yìí pé tí ẹ bá fẹ́ kí wàá lò ṣẹlẹ̀ ní Gbọ́ra àwọn tá a tírèènì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó bẹ́tà ká wá ṣe refreshment fún wọn. I have to go back and do a refresher for them. Because ìyá mi wà ń bẹ̀, bàbá mi wà ń bẹ̀, ọmọ tí mo bí wà ń bẹ̀, kò sẹ́ni tí ò dẹ̀ lè kàn. Ṣùgbọ́n ìlú méjèèjì tí mo dárúkọ yẹn, àwọn tá a bá wá láti bẹ̀, ó bẹ́tà kí wọ́n lọ bá ọba abẹ sọ̀rọ̀, especially ẹni tó ń pè ní Ìwó àti Èkìtì. Gọ́fúnà Èkìtì ló kó bá ará Èkìtì o. Ó lérò kó máa fòun ṣe presidency kó tó di pé wọ́n àbọ̀ tiẹ̀ wọ́n pàtì àwọn aráàlú wá ń jìyà ń sìn. ẹnì kẹta tí ò kú lára àwọn ọba méjì yẹn ẹni yẹn ní oògùn lára kọ́ra mẹ́ta ló wà ní mọ́tò yẹn mo dẹ̀ ti wò ó mo dẹ̀ ti rí wọ́n yìnbọn sí bẹ́ẹ̀ ni yẹn ṣe jáde wọ́n fẹ́ lù nígi lórí ó dọ̀jì ẹ̀ wọ́n ṣe àdáyìn òràn wọ́n yìnbọn sí bó ṣe ń sá lọ òun náà ló ṣẹ̀ṣẹ̀ wá lọ pe àwọn security wípé ṣe ẹ̀gbọ́ pé wàhálà ti ṣẹlẹ̀ ni. fún ìdí eléyìí báyìí mo sẹ́ndì kẹ́kẹ́ sórí platform mi ni mo sẹ́ndì kíní yẹn ọ̀rọ̀ ẹ̀sìn ìgbàgbọ́ ni mí o ṣùgbọ́n eléyìí ò sọ pé kẹ́nìbọ̀dì má tọ́jú ara ẹ̀ o. torí ibi tá a gbé badé nísìnyí wọn àwọn bàbá ìyá kan wà bí àgbàlagbà ni wọ́n ní ẹni tí ó bá dàgbà yóò tọ́jú ara ẹ̀ ẹni tó bá fẹ́ pẹ́ ní ilẹ̀ Yorùbá ó bẹ́tà nísìnyí kẹ́nìkálùkù sọ fún àwọn tó bá ń lé kan tọ́jú ara wọn. ẹ ṣeun bàbá Ojúọlá adúpẹ́ thank you so much ẹ ṣeun bàbá Chris Akíngbadé. ẹ ṣe olóòtú ẹ kú ètò mo kí gbogbo lé ẹ ṣe rí ọ̀rọ̀ wa ọ̀rọ̀ ọba ọ̀rọ̀ ìjòyè ọ̀rọ̀ àgbààgbà ọwọ́ kan náà ni wọ́n wà táwọn politicians àti elders àti elites ọwọ́ kan ni gbogbo wa wà pátápátá ṣe rí situation táwọn ọba wà ó reflect situation tí ilẹ̀ Yorùbá wà ní ẹ wo ilẹ̀ Yorùbá lẹ́yìn tí bàbá Adésànyà ti kú bàbá Ibrahim Adésànyà lẹ́yìn tí bàbá yẹn ti kú a ò ní àwọn àgbààgbà tí wọ́n ṣe inú mi dùn pé bàbá Afẹ́nifẹ́re ò wá èmi ti ní ìbéèrè tèmi fẹ́ béèrè lọ bàbá yẹn n bá rán padà sí àwọn ẹgbẹ́ wọn because Afẹ́nifẹ́re ò lè máa tàn wá wọ́n tàn wá ni kíní statement tí wọ́n pínra wọn sí factions nígbà tí àwọn àgbààgbà tí a rò pé ó ń ṣe ojú wa tí wọ́n pínra wọn sí factions báwo náà ìfẹ́ ṣojú wa wọn ò lè ṣojú wa wọn ò dẹ̀ lè ṣẹ̀yìn wa wọ́n ń tanra wọn ni ẹ wo statement tí bàbá Adébánjọ group ẹ̀ tó gbé jáde ó ti pẹ́ tán ti ń sọ náà ṣebí Yorùbá Gbòde gbé bàbá Adébánjọ wá síbí olóòtú ẹ gbé bàbá Adébánjọ wá sí bóyá 2 years ago ni mi agbé èyí tó kú yẹn kí ló ń jẹ́ Yínká Odùmákin wá síbí agbé Mọ́gàjí wá síbí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹni tí ó yẹ kó wá lé ní mo tún fẹ́ wá statement tí wọ́n sọ ni pé
àwọn ò kì í ṣe pan Yorùbá social cultural group. Ẹ lọ ka statement yẹn ọgbọ post ẹ sí orí tibẹ̀ yẹn. Statement yẹn dẹ̀ wà káàkiri. Wọ́n ṣe meeting ní January 30 or bóyá 31 ni. Wọ́n gbé statement jáde. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń sọ ìní kọ́nà ti ń sọ. Nígbà táwọn yìí sọ pé wọn kì í ṣe pan Yorùbá social cultural group. Why táwa Yorùbá náà fi ń retí látọ̀dọ̀ wọn? Wọ́n ti sọ fún wa náà pé they are political party. Wọ́n ní Awólọ́wọ̀ wọ́n ní action group l'Awólọ́wọ̀ change sí Afẹ́nifẹ́re pé they are political party. Ara ìbéèrè tèmi fẹ́ béèrè lọ bàbá yẹn lé ní ká ló wá síbí ni. Ìgbà tẹ́ mọ̀ pé political party ni yín. Ẹ ṣe register party yín nígbà tí wọ́n ṣe election tó kọjá yìí. Kẹjẹ́ káwọn èèyàn contest lọ́ndà yín. Ẹ̀yin wọ́n máa ṣe meeting ní Middle Belt, wọ́n máa ṣe meeting everywhere. Ẹ̀yin Afẹ́nifẹ́re ilẹ̀ máa kóra yín síbẹ̀, tẹ́ni máa represent Yorùbá. Ẹ dẹ̀ sọ fún wa pé you are not a pan Yorùbá social cultural group. You are a political party. Torí ẹ̀ náà fi ń béèrè fún rotational presidency tí wọ́n di Òbí mú, Òbí ni candidate wọn. Torí ẹ̀ lẹ fi ṣe gbogbo ẹ̀. Èmi ò sọ pé wọn lè vote for anybody tó bá wọn, but they are not representing Yorùbá interest. A gbọ́dọ̀ máa tanra wa. Wọ́n ti sọ ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Wọ́n dẹ̀ náà wọ́n ní ideology. Nígbà tí wọ́n represent, then which group ló represent wa? A ní Yorùbá Council of Elders or Council of Yorùbá Elders mi ìmọ̀ ìtàn pé wọ́n torí confusion, there are so many confusions nílùú yìí. A ti ní kan tó ń jẹ́ Yorùbá Council of Elders YCE. A tún ti ní kan tó ń jẹ́ CYE Council of Yorùbá Elders. Wọ́n dá sílẹ̀. So ibo ni gbogbo wọn wà ní ọjọ́ tí wọ́n ti ń ṣe wá ríboríbo báyìí, ibo ni gbogbo wọn wà? Yorùbá láti ronú. A dẹ̀ láti get nǹkan tí ó ń ṣe wá. Tá a bá identify nǹkan tó ń ṣe wá, a kò sí bá ṣe fẹ́ rí solution. Kò sí. Ẹ wo ìgbà tí wọ́n gbé ọba wá síbí ní 1 year ago. A béèrè question lọ́wọ́ ọba ìgbà ọ̀la àwọn ọba Yorùbá ṣèpàdé kẹ́yìn. Ọba yẹn sọ fún wa wípé 2018 ọdún kẹfà ní báyìí. Wọ́n dẹ̀ sọ fún wa pé 2018 yẹn gan kì í ṣe gbogbo àwọn ọba ló wá síbẹ̀. Àwọn big obas yẹn ò wá. Wọ́n dẹ̀ jọba lórí Yorùbá. Wọ́n dẹ̀ sọ pé àwọn ni custodian of Yorùbá culture language. Kìíní kan a máa lo ìbò ńláńlá bẹ̀. Àwọn yẹn ò jẹ́ custodian because wọn ò custodian anything. Wáyé ta ìfi ń wò wọn kí wọ́n jẹ́ custodian wa. Ṣé é ṣe pé àwa gan ti gbẹ́kẹ̀lé Òtúbáńtẹ́? À ń láti change focus ibi tá a gbẹ́kẹ̀lé. Àwọn people wọn yóò represent wa, and I'm not sorry to say because gbogbo nǹkan tí wọ́n ń ṣe ni ó ní nǹkan tó ṣẹlẹ̀ náà. Now everybody wá ń dá ṣe tiẹ̀ káàkiri. Àwọn governors wa ò meet. Àwọn politicians wa ní House of Rep, Senate. Èmi ò gbọ́ pé wọ́n ṣèpàdé tí wọ́n sọ pé South West Caucus. Wọ́n ṣèpàdé. Nǹkan báyìí ni wọ́n sọ. Nǹkan báyìí ni Yorùbá politicians sọ. A máa ń gbọ́ táwọn náà ti ń ṣèpàdé náà. A máa gbọ́ gbogbo ìgbà tí bá ń ka ipasima wọ́n ní meeting of northern governors. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ka Plateau, wọ́n ka Benue, wọ́n ka Niger, wọ́n ka Zamfara, mọ́ northern governors. Àwọn náà máa pera wọn ní northern governors. A ò gbọ́ ti South West governors. Ibo náà ti wá ń ṣe àwọn olówó ibo náà ti ń ṣèpàdé tó ti ń represent Yorùbá. Ibo náà ti ń ṣe. A ò ní representatives. Tá bá tètè mọ̀ yẹn, ó máa jẹ́ kí nǹkan lọ. Yorùbá jẹ́ the type tó máa kí ni ká ṣe gbogbo eléyìí láti mọ̀. Solution náà ni inú nǹkan tí mo sọ náà ni solution wà. Because àwọn tá a fojú sí pé wọ́n represent wa, wọn ò represent wa. Now I need àti máa wá representatives wa níbi tá a bá máa wá wọn sí. Torí ẹ̀ mo fi dárúkọ YCE, CYE gbogbo ẹ̀ kò sí kankan lórí ara wọn tó represent wa ń bẹ̀. Yorùbá as at now ní representatives láwọn tó ṣojú fún wa. A need àti ní àwọn tó ń ṣojú fún wa. Bójá a máa lọ awake àwọn ará bí wọ̀nyí ni. Àwọn tá a ti mọ̀ wọ̀nyí àwọn ọba. Torí tá a bá ní káṣẹ̀ lọ máa wá àwọn ọba àti ìjòyè ń sìn, ìyẹn lè pẹ́. Bóyá àwọn tó ti wà ń bẹ̀ tá a ti mọ̀ wọ̀nyí náà la máa lọ bá ní kọ̀ọ̀kan pé ó yá ẹbẹ̀ sí ṣojúṣe yín. Ǹjẹ́ ẹ lè dárúkọ ẹnìkan? Ṣé lára àwọn tó ti wà ń bẹ̀? Bàbá yẹn.
Okay, wọ́n pọ̀ rẹpẹtẹ. Bàbá Wọlé Ṣóyínká ìwà ń bẹ̀. Bàbá Wándé Abímbọ́lá ìwà ń bẹ̀. Bàbá Ẹlẹ́bù ìbọn wà ń bẹ̀. Àwọn bàbá Akíntóyè, gbogbo àwọn bàbá wọ̀nyí wọ́n wà ń bẹ̀ náà. Tó bá jẹ́ ká lọ máa rán wọn létí ni pé kí ni nǹkan bàbá Àlàní Akínrìnàdé wà ń bẹ̀. A ní retired generals rẹpẹtẹ nílẹ̀ Yorùbá náà. Olútóyè tó jọba ìlú mi ìṣèbó wà ń bẹ̀. Kí lẹ rò pò jẹ́ díẹ̀ táwọn èèyàn ò fi kóra wọn jọ? Ìdí ẹ̀ ni pé Yorùbá àárín bí ọmọ ejò ni. Àárín bí ọmọ ejò. Personal greed wa òun ló fà tá a fi lè rìn pọ̀. Ẹnìkan àṣemáṣe kò ní fẹ́ kí wọ́n rí àṣemáṣe tó ń ṣe, ó prefer láti dárìn. Nǹkan tó ṣe wá gangan nìyẹn. A láti wá solution sí kinní, òun ló ń ṣe wá débi tá dé ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló ṣe wá báyìí. Ẹ ṣeun. Ẹni tó ti ṣe àṣemáṣe yẹn, ǹjẹ́ ó yẹ ká tó máa kà kún? Àbí ká rí ẹni tó ṣe àṣemáṣe, ó lè máa ṣe àṣemáṣe yẹ kó má mọ̀ pé àṣemáṣe lòun ń ṣe. Ó mọ̀ pé ìdá lòun ń ṣe. Ó lè máa rò pé òun ṣe nǹkan tó dáa. Arákùnrin yẹn nínú Bible tá a kà wá tó ń ka Bible, ó bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn káàkiri nígbà tí wọ́n tó ń sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ń pa wọn. Until tí ẹnìkan wá yọ sí pé wá ṣọ́ra àwọn tó ń pa yẹn èmi mo rán wọn níṣẹ́. Ìgbà yẹn ló ṣẹ̀ wá káwọ́ sókè. Ó ń fi gbogbo ara ẹ̀ ṣe ní nǹkan tó mọ̀ pé àwọn èyí tó wá ń ṣe tuntun wọ̀nyí nǹkan míì ni wọ́n gbé wá. So àwa náà láti ṣe àwọn tó ń ṣe yẹn mi sọ pé ká condemn wọ́n lè máa ṣe láì mọ̀, bẹ̀t tá bá lọ bá wọn sìn pé ẹ wá ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, kí ni ká ṣe, báwo ni ká ṣe bóyá lè yí wọn lọ́kàn padà. Nǹkan tẹ́mi fẹ́ ká ṣe ni ẹ ṣeun. Ẹ ṣeun torí wípé ajá tó bá lẹ́yìn nìkan ló lè pa ọ̀bọ. Ajá tó bá lẹ́ni lẹ́yìn ló lè pa ọ̀bọ. Mo rí ọwọ́ yín lókè Dr. Adéyẹmí Lacrown. Ọ̀dọ́mọdé bẹ́ẹ̀ ni ẹ ṣeun ìyá wa. Wọ́n dẹ̀ kẹ́yìn bàbá wa tó wà níbí. Ọ̀nà tẹ́mi gbà rí nǹkan tó wà ńlẹ̀ yìí ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo gbọ́. Number one, a ní South West Governors, wọ́n ní forum. Akérédolú tó ń kú lọ ní chairman wọn. Tó dẹ̀ tó tún double as the Southern Governors as well. But Akérédolú was the chairman. And ó make a position known nígbà tó wà. Ó yarí pé dandan ìsàlẹ̀ ni wọ́n ti gbọ́dọ̀ yan olórí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí n fẹ́ sọ ni pé tá bá rí lè wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí sọ débi pé a máa rò bára wa. Àwọn tó ń pààyàn kì í ṣe pé ọba wa ni wọ́n target láti pa. Ká máa rò pé bóyá wọ́n fẹ́ pa àwọn ọba wa. That was not the issue. Ṣùgbọ́n àwọn ọba mẹ́ta ni wọ́n ti pa wọn. Màá ṣàlàyé ara mi. Màá ṣàlàyé ara mi. Ṣé rí nǹkan tó wà ń ta? Kidnapping is a business. Wọ́n ò wá láti pààyàn. It's a business. Tẹ́ bá gbọ́ pé wọ́n múyàn, the next thing tẹ́ gbọ́ wọ́n sọ̀rọ̀ 100 million, wọ́n sọ̀rọ̀ 60 million. I understand. Àwọn loopholes kan wà tí owó gbà ń dọ́dọ̀ wọn, tí àwọn ìgbésẹ̀ tíjọba ẹ̀ gbé ó ti dí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yẹn. So nsìn they complain, wọ́n ní àwọn tó jẹ́ elder tiwọn, wọ́n promise àwọn pé ìjọba yóò ní lọ sàlẹ̀. Pé wọ́n dẹ̀ rí pé àwọn elders wọ́n ti dà wọ́n tí wọ́n jẹ́ kí ìjọba lọ sàlẹ̀. Ìjọba tó dẹ̀ lọ sàlẹ̀ yìí torí pé ó tún jẹ́ Muslim tí wọ́n tún throw sí wọn kò ran àwọn lọ́wọ́. So now they are out on vengeance. Ibi tí wàhálà Boko Haram náà ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ nìyẹn. So it's actually a business. Gbọ́ pé wọ́n múyàn, wọ́n ní wọ́n pa right away. Wọ́n á mú wọn, wọ́n ń béèrè owó. Ìṣẹ̀lẹ̀ ọba kẹta tí wọ́n pa tá a gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ ó true. Bẹ́ẹ̀ tíbi tó yàtọ̀ ń bẹ̀ tí àbúrò ọba yẹn gan sọ ni pé kì í ṣe kí wọ́n lọ láti lọ pa. Wọ́n fẹ́ gbé ni. Òun gẹ́gẹ́ bí ológun tó jẹ́ agídí tiẹ̀ as a warrior. Ó insist pé wọn ò lè command òun. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó ká lọ, wọ́n fẹ́ abduct ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gbé ni.
so it's business pé tí wọ́n bá lè rí ọba gbé gbogbo òlu lá dá sí oye pé tí wọ́n bá pè làwọn èèyàn á gbélẹ̀ that is what is happening so òun ló yarí pé no òun ò lè gba àṣẹ lọ́dọ̀ yín bàtẹ́ríà ṣe ń ṣe nìyẹn. bàtẹ́ríà tí ó wá wà ń bẹ̀ ni pé ṣé òun gan wá ní agbára ìwà tó hù yẹn ibẹ̀ yẹn ni ó ti wá ṣe sí bẹ̀tẹ́ bá rí bí wọ́n ṣe lọ bí àwọn adigunjalè náà ṣe ń ṣe nìyẹn wọ́n kọ́kọ́ lọ mutí láti change orientation wọn wọ́n dẹ̀ sọ bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan nílùú pé òkè ibo ni ọba wà lọ́mọ yẹn ló ṣe tọ́ wọn sọ́nà wọn ò múra pé wọ́n fẹ́ lọ pa right away so nígbà tí dókítà wa sọ̀rọ̀ tó bá pẹ̀lú tófin wà tá a bá ṣẹjẹ́ kì í ṣe gbogbo wọn ni wọ́n dájọ́ kú fún ẹni tó yin ìbọn tó pa ọba òun ló máa rí lè gba first degree murder yẹn torí pé wọ́n á nígbà táwọn kúrò ní bá wọ́n lọ pé kí làwọn lè ṣe fáráàlú ìgbà táwọn dẹ̀ débẹ̀ àwọn ò débẹ̀ láti pa wọ́n fẹ́ gbé ni bẹ̀rẹ̀ reaction tiẹ̀ ló jẹ́ kí wọ́n pa so ẹni tó yin ìbọn tó pa òun ni adájọ́ òun náà máa ṣèwádìí lé lórí tó fi di pé ẹnìkan péré ló lè jẹ̀bi ikú káwọn yòókù kan jẹ́ ti wọn ò ní jẹ́ first degree murder tó bá ṣe kéèsì yẹn that is that ṣùgbọ́n area tèmi fẹ́ sọ sí tó dàbí pé mo ń gbọ́ fìrìfìrí ẹ̀ díẹ̀ ni pé ṣẹ́rí opportunity kan wà tó yọ ọ́ lẹ̀ tí àwa tó wà ń bí tá a dẹ̀ fẹ́ mú lò ọba tí wọ́n pa ń sinmi rò parí ọmọ ìlú ọba yẹn níbí even àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣùgbọ́n ó jẹ àwa lógún torí pé kí ni torí pé Yorùbá ni wá ṣẹ́rí passion tá a ní nípa ti Yorùbá ó yẹ ká ti gbé passion yẹn dé level pé kó di action so that káwa náà think tank tẹ́ la wí yẹn kábẹ̀sí máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí Yorùbá need anybody láti sọ pé olórí ni wá there is a vacuum now in Yorùbá land gbogbo orúkọ tí àwọn alàgbà wa tó sọ̀rọ̀ láti yẹn gbogbo orúkọ tẹ́ ẹ̀ pé wọ́n yẹn ó wà nínú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kóra wọn jọ tí wọ́n láwọn ṣe kọmití àtàkìrìn adé o àti gbogbo wọn ṣe kó ní mo rí gbogbo wọn bẹ̀ list yẹn lọ bí 20 something tí wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ kọmití Afẹ́nifẹ́re láti restructure but I continue to say these people time wọn ti kọjá all they need to do at a time like this to pass the baton ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ sọ fọwọ́ tó wà ń bí ni pé ṣẹ́rí think tank tá a bá níyẹn tá a bá lè rí orúkọ tó dáa tá a fún a ní ìdàtí gbàṣẹ lọ́dọ̀ anybody what we need to do ni pé bó ṣe jẹ àwa lógún sí ní kẹjẹ ká máa hùwà ó máa dé state tó jẹ́ pé àwọn tá a rò pé ó jó lórí tá a kàn ń complain pa tí ó dàbí pé wọ́n dà wá bí wọn ó ti rẹ̀ wọ́n torí wọ́n ti gbìyànjú tiwọn àwọn á máa wá wa láti wá ṣáájú ogun yẹn ni but there is power in pen tí a dẹ̀ múlò a ní ìdàtí wà ń bẹ̀ mo sọ ní àwùjọ kan tá a ṣe torí a pè mí tí ọmọ ìlú tèmi tó bá yẹ pé bó ṣe yẹ kó rí onírúurú ìgbìmọ̀ àwọn ọba ló wà ṣe rí immediately tí kíní ẹ̀ ṣẹlẹ̀ ló yẹ kí release ti jáde pé wọ́n pa kan nù wá nígbà àníṣe kíní nothing was out everybody kan gbọ́ náà ni àwọn ọba fúnra wọn ò gbégbèsè wọn ò ṣe ètò the next thing àtúngbà ni wọ́n tún pa ẹni tí wọ́n tún pa yẹn ó wá dàbí pé bóyá wọ́n rò ó kọ̀ wá bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n rò ó but kidnapping now is a business tá bá wo ìwọ̀nba táwa kanu bíbélì àwọn tó wà ń ta lórílẹ̀ ń tún lu ṣe kì í ṣe àwọn tó wà ń lé torí àwọn tó wà ń lé they've normalized the situation and they are tolerating it ṣùgbọ́n àwa tó wà ń ta la rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ number one kì í ṣe nǹkan táwa fi sílẹ̀ ń lé number two ní ìta kì í ṣe bó ṣe ń rí nìyẹn àwa ló máa gba ìjà fún wọn kì í ṣe pé ká ṣe máa tọ́ka pé àwọn kan olórí no àwa gan ni problem yẹn wà fún so until we that are here on this platform tí ò dẹ̀ ń ṣe ọba àlúwa ni wọ́n pa ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá ló jẹ́ táwa fúnra wa bá wá dé level tó ju pé a bẹ̀rẹ̀ sí act fún Yorùbá wọ́n máa wá wa kiri náà wọ́n máa wá wa kiri ní sà then the last point mi ni pé àwọn ọba wọ̀nyí kọ́ ló ní problem ó dàbí pé ẹnìkan ló sọ high chief kan ni àwọn tó ní problem ni àwọn afọbajẹ kì í ṣe ọba ló ní problem because ẹni tí wọ́n fi jọba bó ṣe rí kó tó jọba náà lórí ńgbà tó dórí ìtẹ́ ṣùgbọ́n problem ni pé kì í ṣe òun ló yẹ kó jọba so tá a bá dẹ̀ wá rírú yẹn àti àwọn onírúurú ìtọ́kasí tírú wa lè rí ṣe láti bí ní ìdàtíjọ́ mọ̀ ìlú yẹn
ẹ jẹ́ ká sọ bí a ṣe ń ṣe nílẹ̀ wa káwa fi sọ̀rọ̀ by organization tó bá jẹ́ pé no nǹkan tó ṣẹlẹ̀ ń wò ó bá a kà tá a kà kábẹ̀ sí ń kọ́ owó tá a máa ná sí tán fi gbé jáde tá a ṣe rẹ́ni tá a bá compare pé èlò ló jẹ́ náírà the more tá a bá dẹ̀ ń ṣe irú ẹ̀ ní àwọn tó wà nílé tó jẹ́ pé ó yẹ kó sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò lẹ́nu ọ̀rọ̀ à ń fún wọn ní courage to stand up for their right. But if we don't do it, and we're thinking that those people at home will do it, Antonra wa ni, kì í ṣe ọba ìlú mi ni wọ́n pa, kì í dẹ̀rù pọ̀pọ̀lọpọ̀ wọn pa ọba gbọ̀ngàn, bàbá àdúgbò wa ń bí, àbí. So nǹkan tẹ́lẹ̀ ẹ jẹ́ ká sọ pé àwa ni Yorùbá yẹn tí Ọlọ́run gbé dìde lásìkò yìí, ká kàn máa act bá a ṣe rò pé ó tọ́ láti ṣe without even reaching out to anybody, but let's have that pressure group. Orúkọ tẹ bá pé irú bí kíní ṣe ṣẹlẹ̀ ń sìn ká flood gbogbo paper pé social organization from here ká kọ̀kọ́ wọ́n máa wá àwọn tó wà ń di ẹ̀. That is the only way we can take Yorùbá back. Ẹ ṣeun ọ̀rọ̀ yín mọ́gbọ́n wa mo dúpẹ́. Alàgbà Ọláìná mo rí ọwọ́ yín lókè. Mo dúpẹ́ olóòtú ó tójọ́ mẹ́ta inú mi dùn láti tún wá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Ẹ ṣeun o àmì sí yín o ẹ má jẹ́ àmọ́ pẹ́ bá tó máa rí yín o. Yes ma'am. Nǹkan tí ọ̀gbẹ́ni Lacrown sọ yẹn ó really ó resonate pẹ̀lú mi gan pé nǹkan tí a bá lè ṣe ká fojú sí ká fọkàn síbẹ̀ Ọlọ́run á sì fún wa ṣe. Nǹkan tí èmi ti ẹ̀fẹ́ béèrè lọ ẹ forgive me nǹkan tí ó ti wà lọ́kàn mi nǹkan tí ẹ máa ń sọ yẹn ní ìparí ètò yìí pé ẹyẹ tí ń jẹ ní gbangba oko ó wá sọ́kàn mi pé mi ò tiẹ̀ mọ̀túmọ̀ pé tẹ bá lè bá tu at the convenient time bóyá time yìí kọ́ máa fẹ́ torí mo ti ń fẹ́ wádìí ìtumọ̀ full meaning ọ̀rọ̀ tẹ máa ń sọ yẹn pé ẹyẹ tí ń jẹ ní gbangba oko mo ti máa ń gbọ́ but ẹ̀yin máa ń sọ repeatedly so for my own education. Èmi gan ò rántí mọ́ o torí ngbà míì ọ̀rọ̀ sísọ ó kàn máa ń wá náà ni kì í ṣe pé oníròyìn máa ń plan ni but máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò bóyá ẹ tún lè yà mí lọ́pọlọ díẹ̀ kí n fi lè rántí dáadáa. Mo rò tẹ bá ń sọ oríkì ẹ máa ń sọ nípa pẹ̀lú oríkì tẹ máa ń sọ tẹ bá fẹ́ parí ètò yìí. Ẹni tó fúnni lówó ohun tí mo máa ń sọ ni pé ẹni tó fúnni lówó ò fẹ́ kí ebi ó pa ni ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun ẹni mọ̀ ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ ká jàjẹrun bí iṣu mi tún wá mọ̀ míì tí mo máa ń fi sí o bóyá kàn máa wá ni. Ebiola la máa ń sọ o. Ebiola. Bẹ́ẹ̀ni. Anyway. Ebiola wà lórí rédíò lẹ́kọ̀ọ́ náà máa ń fi ọ̀rọ̀ yẹn máa ń sọ̀rọ̀ pẹ̀lú sọmọ ọ̀rọ̀. Anyway ṣá bóyá ẹlòmíì àtún. Ẹ ṣeun ṣùgbọ́n alàgbà Ọláìná tí ẹ sọ nípa ọ̀rọ̀ àwọn ọba wa yẹn ó ṣe pàtàkì torí pé tí a bá gbà wọ́n lẹ̀ àwa tá a wà ní òkèèrè tí a bá rí nǹkan ṣe kò sẹ́ni tó lè ṣe nǹkan kan torí àwọn tó wà nílé yẹn wọ́n ti jẹ dòdò àti sòdodo wá di wàhálà ọ̀nà tá a gbé gbà Ọlọ́run ló máa ṣàánú wa ṣùgbọ́n ó di ṣíṣe ohun tí a fi fẹ́ máa rí gbogbo ẹ̀yin àgbààgbà wa lórí Yorùbá Gbòde nìyẹn a sì ti ní ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde tí èmi gan ọmọ ọ̀pọ̀lọpọ̀ mi ìmọ̀ àwọn tó wà nínú ìgbìmọ̀ ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ọ̀nà tí a gbé gbà tí ilẹ̀ Yorùbá ò fi ní di ohun àjẹgbé ẹ ṣeun sà àdúpẹ́. Bàbá Ọ̀túnba Ashim Ọlábọ̀dé Òsénì. Ẹ ṣí mà ẹ kú jókòó. Professor Bíyì ẹ ní sọ̀rọ̀ tán o àti contribution one or two other people. My problem ni pé
àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà lẹ̀ tí tá a bá sọ Awólọ́wọ̀ gangan ni tí yóò bá mọ̀ di ohun tó ń ṣe òun kò lè rí solution sí. ṣe rí alàgbà Liu náà tún sọ̀rọ̀ náà hàn ní sọ̀rọ̀ náà tó, and my own position has always been pé this eminent group ó yẹ kí a bẹ̀rẹ̀ sí appreciate pé yes we are good, we are this, we are that, but àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá bára wa sọ á come out of the box a lè get the result. It is true wípé ìwà tí àwọn bá ń hù àwọn gangan they have to take responsibilities fún tó bá kò sí because I can't imagine any of us máa fẹ́ jókòó bí ká máa pọn pẹ̀lú ònà kò sẹ́ni tó ń pé wọ́n pààyàn ẹni tó kú fún yàn gangan tó kú normally èèyàn ń pt ẹ̀ náà lè talk of ẹni tí wọ́n pa ẹ̀ náà like that. But the truth of the matter ni wípé àwọn ọba wọ̀nyí we need to let them understand that they should take full responsibilities. It's unfortunate pé media wa àwọn media àwọn kan glut pé àwọn ti pa wọ́n tán. That's not the way forward. But I think our obas need to start taking full responsibility. Gbogbo nǹkan tí alàgbà Liu sọ pátá ni wọ́n ṣe. A rò pé ẹ̀yẹ nígbà kan kọ́ máa fi yín sí 3-3 trophy. Kọ́ máa jẹ́ pé torí obìnrin náà ṣe lọ sí gatherings. Kọ́ máa náwó bí ẹlẹ́dà. Kọ́ máa behave, kọ́ máa ṣe gbá, kọ́ máa ṣiṣẹ́ wọn. All these are things, and I don't know, all this is coming from ipe bóyá bí gbogbo ẹ̀ ṣe wá rí ni, because 99% of what it is either in Nigeria or anywhere among the Yoruba individuals, it's all about bí mo ṣe tó, bí mo ṣe jẹ́. It's about money, it's about position, it's about name, all that kind of thing. And these are little symptoms. So tá a bá dé pẹ̀lú ẹ̀ àwọn causes wọ̀nyẹn, we might not be able to solve the problem. And that's why I think some of us here should, get together again and find a way better. I mean, it's not the age of Injọba now. Age 40 something. And I'm also very happy to talk about me, Alàgbà Bankole. I cannot imagine, think imagine about how is it going to work. If reverend, if alaji, it's just not going to work. So I want people need to be told, yes, come on, governor ló lágbára lórí àwọn ọba. So there's so many things that our Yoruba I need to realize my basis. Let's map out to one. Ẹ ṣeun. Wọ́n ní àwọn ọba wa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti sọ̀rọ̀ lónìí, mo fẹ́ ká kọbi ara síbẹ̀ yẹn. Wọ́n ní àwọn ní kọ̀lọ̀kọ̀lọ̀ tó fi àkùkọ tó fi ogbe orí rẹ̀ sílẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ ṣeré. Wọ́n ní àwọn ni wọ́n so yangamọ́dì tí wọ́n wá di aláwàdà adìẹ àwọn ọba wa. Wọ́n ní ìwà ọmọ ní jẹ́ kí ọmọ ó jẹ òkígbẹ́. Wọ́n sì ní ìjókòó ẹni ní jẹ́ kí wọ́n ó dá mí wíyọ́lu ni. Wọ́n ní tó ń ṣàwọn ọba wa nìyẹn. Ọ̀nà wo la gbé gbà? Torí òun ló mọ̀, kì í mọ lónìí kan. Alàgbà Àtẹwọ́lógún, mo rọ́wọ́ yín lókè, àní pẹ́ parí. Lẹ́yìn náà máa pe bàbá òkè àwọn èèyàn míì tún ti náwó. Ẹ ṣeun. Alàgbà Àtẹwọ́lógún, ẹ ṣeun. Ó yá ẹjọ́ ta ni ọba ò ní yìí mọ́ ni wọ́n ṣe ń wọlé pa wọ́n. Ọba ti hùwà tí àṣẹ ò fi sí lẹ́nu wọn mọ́. Kí lẹ rí sí i? Ẹ ṣé, mo dúpẹ́ àkójọ mẹ́ta ṣe dáadáa lẹ́wà. Ọjàre àṣà ọ̀pẹ lóko bí ọ̀nà ló jì. Bẹ́ẹ̀ni. Wọ́n ní Ọlọ́run má jẹ́ jẹun ọ̀tá. Ìgbà tọ́rẹ́ ò wá. Ọ̀rẹ́ kan kò dáná o. Kí la ti máa ṣe?
ọ̀rẹ́ kọ̀ kò dáná o bàbá yẹn ń gbà tẹ́ ẹ̀dẹ̀ gbé wá síbi ń jọ́ sí gbogbo wa sọ pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kí ni bàbá yẹn sọ a ní ọmọ yín tó tiẹ̀ wá ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ gan kọ́ kí ló ṣe fún yín kò sí o bóyá tẹ́ bá rántí gbà tẹ́ gbé bàbá Adébàjò wá síbẹ̀ ní tí wọ́n go against Tinubu for too long kí ló ṣe fún yín gangan up till now question yẹn àti lè answer ṣùgbọ́n nígbà yẹn wọ́n sọ pé vice president ní kinní kan pé kò lè sọ̀rọ̀ because kò ṣe president nígbà tí president wá wà mẹ́ báyìí o ló tún wà lè sọ̀rọ̀ kò sí. Ìlú one of the towns ní Èkìtì happens to be if not few miles 5 miles sí ìlú Governor Fáyẹmí. Kò pé ẹ̀sùn tó ẹ̀sìn rẹ̀ mo ti dé gbogbo àdúgbò yẹn rí wọn ò jìnnà síra wọn ara àti the third place wọn ò jìnnà síra wọn. Gbọ́dọ̀ kí ni wọ́n rí nílẹ̀ fún níbẹ̀ yẹn tó fi jẹ́ pé ọba àbẹ̀rẹ̀ àwọn ọba àdúgbò yẹn náà lọ pa. They are very good farmers. Yes, they are very good farmers. Tó bá sọ pé there was one thing geography kan tá a máa ń ṣe nípa triangle corn triangle àbí maize triangle nígbà tá a ṣe geography of South Africa nígbà kan níbẹ̀ yẹn àwọn nǹkan tó ń pè ní yam triangle wà ńbẹ̀ wọ́n ń pín iṣu bẹ̀yẹn kì í ṣe kéré so ibẹ̀ farming ibẹ̀ so àwọn kìnìyàn kan wọ́n ń jẹ́ lọ ní actually nípa nǹkan tó sọ nísìn ọ̀rẹ́ mi kan wà níbí yìí obìnrin ni ó wà ní Michigan nígbà tá à ń sọ̀rọ̀ àwọn màálù nígbà tí rárá ó náà ní màálù ó ní màálù tó ní àwọ̀ bí 20. Gbàgbọ́ṣe. My junior one of my second kan náà lájọ lọ ó wà ní kìnìbẹ̀ ó ní ẹnìkan tó ó ní àwọn kan ṣáà ti sọ pé òkè o ọmọ tó bá ti bí tó bá bí méjì ìkan tiẹ̀ ìkan òun ó ní báwọn ṣe ń ṣe nìyẹn ó ní ìdẹ̀ ṣàwọn ló ń cause wàhálà and that takes me to the next one most of these people pẹ̀lú bí bàbá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn àwọn tó ń cause wàhálà and probably may not be the same people tí wọ́n ń tọ́ láti sọ wípé Fúlàní wọn or something like that some of them. Ẹ dákun àwọn onímọ̀ọ́lù ń pọ̀ sí wàhálà ẹ pé kí n ṣáàwò èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ní ọdún bíi tó wáyé pé bí ọdún bíi 10 sẹ́yìn ni màá sọ fún yín pé mo ní mọ̀ọ́lù ní Ọ̀tẹ́ ẹni tí ń bá mi tọ́jú rẹ̀ bọ̀dá Tájù Fúlàní ni ìyàwó ẹ̀ ìyá Túnráyọ̀ nígbà náà tí mo bá lọ síbẹ̀ tí ìyá Túnráyọ̀ bá bẹ̀rẹ̀ sí ní pe ọkọ ẹ̀ bọ̀dá Tájù àǹtí ẹ̀ ti dé ìgbà tí mo mọ̀ pé kò sí àǹfààní ń bẹ̀ mo ní kán ta màálù yẹn mi ò tiẹ̀ gba owó ẹ̀ lọ́wọ́ wọn mi ò sì ṣe bísínẹ́sì yẹn mọ́ ohun tí mo fi sọ wípé àwọn Fúlàní ẹlẹ́ran àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀ àwọn ni wọ́n lọ kó ẹran wọn jẹ oko àgbẹ̀ ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn nítorí wàá burú ni pé àwọn ìjọba agbègbè yẹn ṣókù ní ìjọba àbí àlàyé ibi tó yẹ ká lọ nìyẹn. Èmi ò tiẹ̀ dispute bóyá àwọn ni àbáwọn kọ́ mo sọ pé àwọn kan náà wà tó jẹ́ kíní kan but ní ìgbà yẹn gọ́vnà Fáyẹmí pẹ̀lú àwọn tó sọ pé wọn ò nídìí kan gba àṣẹ lọ́wọ́ ẹnì kankan nípa sáwọn akẹ́kọ̀ọ́ lọ ní. Bí mo sọ fún yín. was gọ́vnà Fáyẹmí that did that. Fáyọ̀ṣe ò gbà. Kò gbà. But Fáyẹmí bó ṣe bí Fáyẹmí because Fáyọ̀ṣe nígbà tẹ́ Fáyọ̀ṣe ṣe tán lẹ́ẹ̀kejì ní Fáyẹmí wá take over again ní Fáyẹmí wá ní ọ̀pẹ̀ wọn mà ìlú ẹ̀ ni wọ́n ti wá lọ pààyàn báyìí.
nǹkan tèmi wá sọ ni pé ẹ má jẹ́ àtọ́ra wa jẹ all this àwọn ọba yìí ìdílé wọn ni wọ́n ń represent nítorí pé ọmọ ọba ni wọ́n ẹ̀dẹ̀ àkójọba kò ṣe pé bóyá wọ́n force ara wọn lọ jẹ́ especially lágbègbè yẹn. ṣùgbọ́n tí wàá dìtì ju gbogbo Yorùbá nísìnyí àìláṣọ lọ́rùn pàká ó ti dàpérò fún gbogbo ọmọ eriwo. Yes ẹdẹ nìyẹn nígbà tẹ́ kì í ṣe láti gbọ̀ngàn níwà. Àgbègbè sọ̀rọ̀ àwọn èèyàn ṣì wà lójú ọpọ́n aago méje ti fẹ́. Tẹ́rí àdúgbò yẹn mà most of the people láti mọ nǹkan tó ń jẹ́ Èkìtì kẹ́ tó mọ nǹkan tó ń jẹ́ ìwé wọ́n ń ka ìwé ní àdúgbò yẹn. Tẹ́ bá rí àwọn ilé kan tí wọ́n ti ẹ̀. Tí wàá di kókó ìlú ìwé wọn tí wọ́n kà tí ò bá wà applicable sí community wọn. Ẹni tó jọba tó jẹ́ pé yíwa ẹ̀ ló wà unilag ló ti ń tìjì lọ́wọ́ bàbá ẹ̀ ti kú o wá jọba. Ẹ̀yin ẹ wo ọba tí wọ́n pa iná wọ́n ní military ló wà tẹ́lẹ̀ wọ́n sì ti ń halẹ̀ mádùúgbò rẹ̀. So nǹkan tí mo ń try láti sọ ni pé èmi ò bú àwọn ọba yẹn but àwọn gọ́ọ̀mẹ̀ntì tó sọ pé òkè o tó láti jọba o ṣùgbọ́n a lè support ẹ is another situation ni because ó ṣẹlẹ̀ sí mi at a point nígbà kan tí mo sọ pé màmá mi sọ rárá mi ì tí ì ní ọmọ tí màá fi dájọ́ ni màmá mi sọ fún mi. If not ṣeun. In other words ká má bú àwọn kí ṣe gbogbo ara la fi lè bú àwọn ọba yẹn náà ṣùgbọ́n àwọn ìjọba tí wọ́n fẹ́ pé òkè ẹ wá máa ṣèjọba yìí o. Àwọn ààbò àwọn ọba alàgbà àtẹwọ́lógún lẹ́yìn tí bá ti ṣe léè tán máa pe ọ̀gbẹ́ni ọ̀rẹ́ Tádé kí wọ́n lè bá wa sọ̀rọ̀. ẹjọ́ máa wọ́n sẹ́kọ̀ọ́ máa ẹjọ́ máa má bínú ẹjọ́ máa má bínú mà. Àwọn ìjọba ẹni tó gbé adé fún yàn tí ò dẹ̀ lè support ẹ̀ mọ́ ẹ wo èyí tó ṣẹlẹ̀ nìbàdàn one ọba was in one of the minor níbẹ̀ right then governor state yẹn ó ń gba owó lọ́wọ́ federal government who consider themselves to be Fulani. Then the president right now ó wà ní France who is deputizing vice president who is already a Fulani man. So wọ́n ní okay ìgbà gbogbo jẹ́ ṣe gbogbo ìta máa ṣe o kó tó di pé Yorùbá máa come along. Ẹ jẹ́ ká ronú mọ́ there are so many things láti ṣe. Sharing tèmi fẹ́ sọ ní abẹ́ ẹ̀bẹ̀ ni pé tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn náà wí. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé onímọ̀jàre kì í mọ lónìí kan nígbà tó bá yá bẹbẹ kú bẹ̀ ibẹ̀ ló ń bọ̀. Ọba tí wọ́n ti ń da àdúgbò rẹ̀ rú ariwo wo ló pa fún àwọn oníròyìn? Ǹjẹ́ ó pe press conference pé àwọn Fúlàní odò òun ó gbádùn o òun sì pé ìjọba ò dáhùn? Tó bá jẹ́ kó ṣe yẹn ń sìn àṣírí àwọn ìjọba ò tú kó ṣe yẹn àgbọ̀n kankan. Ẹjọ́ mà kí ni wọ́n ṣe ní Ọ̀yọ́ kí ni wọ́n ṣe ní Ọ̀yọ́ mà nígbà tí ìbá ṣe Sunday Igboho tó lọ́wọ́ lọ wọ́n ti lọ́dẹ̀ fi Igboho gan wọ́n pẹ́ sáì lẹ̀. Ó ní mo fi ní àwọn ọba yẹn àwọn ni wọ́n ń ṣekú para wọn n tó kàn wà ń bẹ̀ ni wípé ojú òyìn ò kì í gbà ojú àwọn aráàlú wọn ò ní gbà. Alàgbà ọ̀rẹ́ Tádé mo rí yín mo rọ́wọ́ yín lókè. Ẹ ṣé mà olóòtú mo dúpẹ́ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lénìí ó di pẹ́ gan-an ní tí mo ti sọ̀rọ̀ nígbà yìí. Ẹ ṣe ẹkújọ́ mẹ́ta ẹgbẹ́ máa rí yín jù báyìí lọ o. Àmín. Tèmi bá ní kí n sọ̀rọ̀ sí kinní yìí èmi máa ń rò pé gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ fún wa nígbà tí irú ìlú mi nílé Ìpẹ́rù Ìjẹ̀bú-Rẹ́mọ mo ti wá bàbá tèmi sọ fún mi pé ó di ìgbà kan tó pé ó ti kan ìdílé wa láti jẹ ọba mo lè sọ fún ọ mo ní èmi ò ní interest pé kàn gbé lọ síbi tó máa gbé lọ mo ní báwo náà tiẹ̀ ṣe ń jọba
wọ́n á ṣàlàyé fún mi wọ́n ní láti jọba wọ́n ní ọba tó bá jọba òun ni ọba ó jọba lórí gbogbo nǹkan ni wọ́n ló máa tẹ́kì nǹkan bíi ijọ́ méje wọ́n ní àwọn àjẹ́ máa wá ọba yẹn máa jọba lórí àjẹ́ ó máa jọba lórí oṣó ó máa jọba lórí kìrìsìtẹ́nì ó máa jọba lórí mùsùlùmí ó máa jọba lórí gbogbo nǹkan tó wà ní ìlú yẹn. wípé yóò gba gbogbo agbára tọ̀tún tòsì. wípé wọ́n ń fún ní gbogbo agbára ìwọ̀n yẹn wọ́n ní so wípé èèyàn kan máa wá ọba pé ó ń bọ̀ á pa ọba wọ́n ní tó bá jáde lẹ́yìn ijọ́ méje pé wákàn wọn máa béèrè lọ́wọ́ pé kí ni òun jẹ́ wà ní mò ń jẹ ọba ibi tí mo ti sọ fún ọ pé kọ́ ra yẹ fámìlì rà kúrò ń bẹ̀ nìyẹn pé wọ́n ní wọ́n máa mú ọkàn ọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa yí mọ́ nǹkan fólú ẹ̀ láti jẹ. òótọ́ ọ̀rọ̀ ni ọba ní wá. mo ní dádì mo ní mi ò ní interest mo náà fi tẹ́yìn fáwọn bá fẹ́ lọ jẹ nǹkan yín tó bó ṣe yẹ lórí tiwa nìyẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí láyé ìsìn lẹ́nu ijọ́ mẹ́ta tèmi tó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí èmi rí pé àwọn ẹlòmíì ń jọba lẹ́nu kò ní pé kò tẹ́ ẹ lè pójọ́ mẹ́ta wọ́n á lè fi jọba tó bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń wò nísìnyí rẹ pé mi ò rò pé wọ́n ń ṣe gbogbo ètùtù wọn yẹn pé wọ́n ń jọba lórí gbogbo kinní yẹn àwọn ọba tó dẹ̀ ń jọba ń sìn mí ìlú wọn á lóun ò jẹ nǹkan kan kó kìrìsìtẹ́nì lòun tó kìrìsìtẹ́nì yẹn ló máa gbà wọlé tó máa fẹ́ pé òun jọba tó ara nǹkan tó mú àwọn ọba wíìkì nísìnyí lójú tèmi nìyẹn o ìjọba tí ò lágbára tí ò lè ṣe nǹkan kan nígbà tó oníbọn bá dé wọ́n máa yá mútu ẹ̀ dànù ni èyí nìyẹn èjì tèmi dẹ̀ tún rí níbẹ̀ ni pé àwọn ọba ẹ̀sìn akúṣẹ̀ ni wọ́n tó wọ́n ti ń wá àti ọ̀gbọ̀nà àti gbowó oríṣiríṣi nìmínú wọn wá irú ọba Ìwó yẹn nísìnyí àwọn ìtàn tèmi gbọ́ bẹ̀ mi wọ̀n bóyá òótọ́ ni o wọ́n lákùṣẹ́ ni ní Canada kó tó dípò débí ìjẹkújẹ òun ló fà á tóun náà ti di ọba Ìwó tó dẹ̀ di Fúlàní kalẹ̀ nítorí wọ́n ti àwọn Fúlàní wọ́n ti gbóyè Fúlàní fún ó ti fẹ́ Fúlàní nígbà tí ìyàwó ẹ̀ bá bímọ wọ́n ní bí ẹrú bá pẹ́ ńlé ńkọ́ yóò bu alájọbí ọmọ sáré Fúlàní ó wà níjọba Yorùbá ẹ̀dìgbà tán ó ti bímọ. ètò wà ní Canada náà wọ́n níyẹn náà bímọ fún wọn ní Yorùbá ló ọlọ́pàá ọmọ ẹ lódùdú àbí nǹkan ó tún ti gbé ìlú ẹ̀ ti gbé tà fún Fúlàní báyìí nísìnyí tó Fúlàní nísìnyí ni ó gbé ìlú ẹ̀ tà fún àwọn táwa ṣẹ́kù táwa jẹ́ ọmọ onílùú kò yé mi bá ṣe máa handle gbogbo ẹni tó gbogbo àná Yorùbá ni wá. àwọn tó jẹ̀bi ọ̀rọ̀ àwọn ọba jẹ̀bi àwọn aráàlú wọn náà sì jẹ̀bi bàbá Adébóyè mo rò pé fẹ́ fi kún ẹ ṣeun alàgbà Ọ̀rẹ́tádé mo dúpẹ́ sà. ẹ ṣe mà. Yes sir. bàbá Adébóyè. ẹ ṣe olóòtú. ó dé gbọ̀ngàn apẹ́. mo fẹ́ kẹ́ ẹ gbà mí láàyè kó jẹ́ pé Gẹ̀ẹ́sì ni wọ́n fi sọ nǹkan tó wà lọ́kàn mi. kò sí ń tẹ́ ẹ fọ̀ tá a gbọ́. dúró nìyẹn o dúró. tẹ́ ẹ bá ti fọ fùfú dè. ìyí tí ó jẹ́ Yorùbá nǹkan tí mo fẹ́ sọ ó ní ìsọdọ̀tun. Tí a bá bẹ́ẹ̀ lórí ìsọdọ̀tun a lọ bì kankan. Wọ́n ní tọmọdé bá kọyán alẹ́ àgbàlagbà fìtàn balẹ̀. 1861 ni wàhálà ọlọ́bádé ti bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ wa ní ibi tí wọ́n ń pè ní Èkó àbí Lagos nílẹ̀ Yorùbá. 1861 ló bẹ̀rẹ̀ nígbà tí àwọn wọ́n sọ Èkó di kọ́lọ́nì fún British Crown
immediately agbára tó bá wà lọ́wọ́ Eléko of Èkó ńgbà yẹn wọ́n ti gbà á ó ti di tiwọn. That's how Lagos became a colony. Ọba tó bá sì wà lẹ́yìn Èkó àmì tó bá wà nílẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́gbẹ̀ẹ́ wọn gbà wọ́n ṣe wọnú wa díẹ̀díẹ̀ nìyẹn tí wọ́n fi lọ gba Ọ̀yọ́ tí wọ́n fi lọ gba Ìbàdàn tí wọ́n fi gba Ifẹ̀ tí wọ́n gba gbogbo ẹ̀ tó fi dé Benin. 1897 nígbà tí ọba Ọ̀bìní ń ta bíọ́bíọ́ tó rò pé agbára tó ní lọ́wọ́ kò lè gbà lọ́wọ́ òun kí tó ń bá wọn ìbò wọ́n lé kúrò lórí oyè wọ́n gbé lọ Calabar. Weakening of the royal household began in 1861. Direct weakening. Mi ò sọ pé weakening ò sí ń bẹ̀ during the slave era o, but ìgbà tí wọ́n sọ pé àwọn òkú ẹrú mọ́ tó sọ pé wọ́n máa settle in the land and colonize it and what have you, they have to destroy the power that was there. Immediately if possible, gradually if necessary. Then they introduced the money economy. I keep coming back to the money economy. The money economy kò jẹ́ nǹkan tí ọba bá ń jẹ tí ó ń jọ lójú tó fi ṣe agbára kóyìnbó tó dé kí money economy ò tó dé. Gbogbo yẹn ni wọ́n weaken ló fi di pé tá a bá róyìnbó a lè jẹun, tá a bá róyìnbó a lè mu. The man with the gun is the majority. Àwọn ọba tá à ń sọ̀rọ̀ wọn nísìnyí tí à ń sọ pé wọn ò ṣe dáadáa. Ìfẹ́ inú wọn ni àbí a consequence of transformations tó ṣẹlẹ̀ sílẹ̀ wa over more than 2 centuries. We can't wish it away. We must engage in what I would want to call ìsọdọ̀tun, that is a total renewal of our society. We will always find one thing that somebody is doing right or wrong, and we will always think it is a personal trait when it is a consequence of a set of events that began at least in 1861. By 1884, àwọn òyìnbó ti láyà lórí tí wọ́n fi partition Africa into very many divisions tí wọ́n wá ń pínlẹ̀ wa lójú ara wa. Ẹni tó bá takò wọ́n wá gbógun tì. Òun náà ni ogun tó jà 1903 ọ̀kọ̀ọ̀kan yẹn. Nǹkan tí ẹ̀ lé débì kan gbà kan tó jẹ́ pé àwọn tí wọ́n lọ síta tí wọ́n ti bọ́ta tí wọ́n jáde tí wọ́n ṣe kí ni àwọn bíi Herbert Macaulay tí wọ́n ń try láti gbèjà àwọn èèyàn wọn. Ìgbà tá a bá Macaulay lọ sí Ìbàdàn díò lásán ló lè kúrò bẹ́ẹ̀ pé ọba ò fẹ́ ọ́n bẹ̀ wọ́n ti ń lo orúkọ ọba wọ́n forúkọ ọba lo agbára ńgbà yẹn kí wọ́n tó wá lò mọ́. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀. The trapping began at least in 1861, and it has increased in intensity over the years. I always use some of these examples to show you how we have been weakened and how we who know that we have been weakened must find a way to renew our land and people. How we are going to do it, àròjinlẹ̀ gbọ́dọ̀ pọ̀ nú ọ̀rọ̀ wa. I didn't say some people are not blameworthy, but I'm saying a structure that was built to fail us as a people is difficult, if not impossible, to ask one person, one individual to correct that in his own little domain. Bí wọ́n ṣe ṣe nìyẹn o. Láti jí omi òyìnbó wá látòkè lọ́hùn Fúlàní wá wọ́n wá parapọ̀ in an alliance. Alliance tí wọ́n form náà ló gbé Abubakar Tafawa Balewa di prime minister and so on and so forth. Gbogbo nǹkan tó ju wá ń rí bí this is a gradual process to undo us
and to make us lost. And yeah, I mean, look all over the world, all over the world, and see where people are still doing reasonably well. They were able to keep their culture. Whether you go to Japan or China or Vietnam or India or these other places, they were able to keep their institutions. Our institutions were wrecked gradually, assuredly, and with our having to surrender to a monetary economy. So jẹ́ pé nǹkan tó jọ ọba lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè jọ lójú mọ́ torí owó ló wà díẹ̀ nísìnyí. So àwọn tó sọ pé ọba ń náwó bí ẹlẹ́dà, àwọn tó ń ṣe kúní, those are consequences of transformations tó ti ṣẹlẹ̀ over time. And we tá a bá kọ̀ tá a examine gbogbo nǹkan báwọn yẹn, a lè rí di nǹkan tó ń ṣe wá and how to begin to correct it. Nígbà tí ẹ sọ pé ẹ jẹ́ ká lọ bá wọn bá wọn sọ̀rọ̀, ọba wo lẹ fẹ́ bá sọ̀rọ̀, èwo lẹ mọ̀ nínú wọn. Èwo la mọ̀ nínú wọn tá a fẹ́ bá sọ̀rọ̀, èwo ni ó máa fetí sí nǹkan tá a fẹ́ sọ, èwo ni ò ní sọ pé ọ̀rọ̀ tá a wá bá òun sọ yẹn o, ọ̀rọ̀ bí wọ́n sì gba búrẹ́dì lẹ́nu òní tí ò ní sọ wá dọ̀tá. That's true. Agbára wo la wá ń gbé lọ bẹ̀ tí a fi lè jẹ́ kí ọba tó ní ìwọ̀nba power tó ní nìsín kó sọ individuals wa dọ̀tá kí wọ́n lè ṣe nǹkan tó bá, I am really asking us to think completely, not episodally, not wọ́n pọ̀ bá kan lónìí ẹ jẹ́ ká ṣe wá ẹ wọ́n ṣe kékeré lọ́kàn ẹ jẹ́ ká ṣe wá. Let us think pé kí ni báwo la ṣe lè invite ìsọdọ̀tun fún ilẹ̀ Yorùbá. It is a little bit of what some of us are saying, a little bit of what some others are saying, a little bit of the thought. Báwo la ṣe máa kó gbogbo little bit yẹn jọ pọ̀ to form a basis of action. And what kind of action? Is it overt? Torí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan overtly tí wọ́n ti mọ̀ ń pa ẹ̀, they have to find a way to checkmate you. The powers that are piled up against us are significant. And they have been riding the train for 200 years. Kí wọ́n tó bí irú wa báyìí. So ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ká mọ̀ pé nǹkan tá à ń wá, it's not an easy thing to get, but it is not an impossible thing to seek. Kámọ́ àmọ́ tara wa jẹ pé tábà ti lè ṣe léyìí, tábà ti lè ṣe tọ̀ mélòó lẹ ti ṣe, ẹnu náà la fi ṣe láti ìjọ ya àti ìdèbí kankan. When we must find a way to go inside and look carefully, look at all the parameters of our problems and find methodologies for dealing with them. Some of them may be overt, but most of them will have to be planning, thinking, doing, and educating and doing this and doing that. I mean, I will do whatever we have to do, I will do overtly. But I will also ask, pé in terms of gbangba, ó kéré sí number, pẹ̀lú nǹkan tó yẹ ká ṣe to really renew our land and our people. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá, àgbà yín ò dalẹ̀, a máa rí yín bá. Ó náà ni gbogbo ohun tí a ti ń sọ. Ẹnìkan fi àwòrán kan ránṣẹ́ sí mi tí èmi náà ti rí. Àwòrán àwọn kidnapper tí àwọn Àmọ̀tẹ́kùn ní Èkìtì tí wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Ìyẹn fi hàn wá wípé adìyẹ ń làágùn, ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Àwọn èèyàn wa ń gbìyànjú, àwọn tí ó gbìyànjú ni àwọn olórí wa. Àwọn olórí ta ló yàn wọ́n? Àwa náà la yàn wọ́n. Àwọn mi ò yàn nìkankan o, má bú mi o. Àwa tó túmọ̀ sí pé àwọn èèyàn bíi tiwa tí wọ́n ń bẹ nílé.
àwọn náà sì mọ̀ pé bí ó ṣe rí ni tó bá jẹ́ wípé bí ó ṣe rí ta ní àwọn àfi ọwọ́ ara rẹ̀ fa jọ̀gọ̀dì tí n bá mọ̀ pé àwọn àgbà tí ò tó lé ni mo fẹ́ gbé síbẹ̀ tèmi ò wá fi wọ́n sílé kí n jẹ́ wọn ó da lérú. àìmọ̀ ni ṣùgbọ́n nǹkan tèmi ń sọ tí mo ti ń rò ní wípé àti débẹ̀ mẹ̀kúnnù ni ó gbára ẹ̀. àwọn ọba wọn ti di alájọjẹ dòdò pẹ̀lú ìjọba torí ẹ̀rù ń bà wọ́n. àwọn tí ò jẹ dòdò ni àwọn bí Àmọ̀tẹ́kùn àwọn ọ̀dọ́ ìlú àwọn yẹn ló yẹ kí gbogbo wa níkọ̀ọ̀kan ká máa ronú bá a ṣe fẹ́ ró wọn lágbára. a gbọ́dọ̀ ronú bá a ṣe fẹ́ ró wọn lágbára tí wọ́n ó fi gbára wọn sílẹ̀. Àmọ̀tẹ́kùn gba sálárì lọ́wọ́ gómìnà. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣiṣẹ́. ẹ rí àwọn kidnapper tí àwọn Àmọ̀tẹ́kùn ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú lẹ́nujọ́ mẹ́ta yìí ni. Ibi tí wọ́n bá ti jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ni wọ́n ti ń ṣe o. Olóòtú. pẹpẹ. àwọn kidnapper tó ń mú yẹn èmi ò rí lè tó jọ Fúlàní nínú wọn. àwọn ọmọ tó jọ bíi Yorùbá lèmi rí gbogbo àwọn bíi 6 7 tó ń pa yẹn tó ń shoot yẹn. Dr. Yefule. o. àwọn fídíò tẹ̀rí yẹn kì í ṣe recent kì í ṣe èyí tí kì í ṣe kidnapping àwọn ọmọ school àti àwọn ọba wọ̀nyẹn ò kì í ṣe yẹn o. ó ti o eléyìí tó ń gbé àwọn èèyàn kan sínú. ìyẹn kì í ṣe pé wọ́n kidnap tẹ́ bá wo fídíò yẹn dáadáa kò sọ pé wọ́n kidnap. wọ́n ní arm robbery ní Òṣogbo kì í ṣe kidnapping. àwọn yẹn bí arm robbers ni wọ́n lọ. arm robbery nìyẹn wọ́n kó wọn sínú pick-up. ẹ ṣe gan ni thank you caption tèmi rí wọ́n sọ pé the Fulani bandits. àwọn èèyàn ló kàn sọ ìsọkúsọ tí wọn ẹ mọ̀ pé wọ́n kàn sọ èyí tó wù wọ́n ni. torí àwọn tí wọ́n shoot yẹn tí wọ́n kán lẹ́sẹ̀ tí wọ́n ṣe gbogbo ẹ̀wọ̀n yẹn bí kankan ṣe mọ́ àwọn Fúlàní kinní wọ̀nyẹn rárá. so basically wọn ò tí ì mú Fúlàní kankan. ní èyí tó ṣẹlẹ̀ ń sìn àwọn tó abduct àwọn ọmọ yẹn àwọn ọlọ́pàá mo ka news táwọn ọlọ́pàá release wọn lè sọ pé wọ́n fẹ́ mú àwọn abductors yẹn nígbà táwọn ọmọ ìwà ní ọwọ́ wọ́n máa pa àwọn ọmọ yẹn dànù ni wọ́n láti san ransom fún wọn náà nísìnyí tán ti release àwọn ọmọ yẹn làwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí wá lé àwọn yẹn káàkiri ń sìn báyìí pẹ̀lú report kan tí mo kà lọ́wọ́lọ́wọ́ ń sìn. So as far as we know wọ́n ti san ransom fún wọn sìn. wọ́n san ransom bí 15 million náà san fún wọn kán tó release wọn. ló lẹ pé 15 million naira. 2 million. 15 million naira. $15,000. 1.5. kò mọ̀ lè dáa fún wọn o. 15 million ni. ọlọ́pàá ṣe wá ń lé wọn káàkiri ń sìn ní báyìí pé nísìn tí kò sáwọn ọmọ lọ́wọ́ wọn mọ́ ń sìn báyìí ọlọ́pàá ṣe wá ń lé wọn. wọ́n wá lè fojú wọn hàn mọ́ bó. so bóyá tó bá dọ̀la ọlọ́pàá mú wọn àti ìmọ̀ bẹ́tà máa gbọ́ news yìí. ibi tí èmi wá ń lọ ni pé ojoojúmọ́ ni àwọn kó tó di àsìkò yìí làwọn èèyàn máa ń sọ pé lórí Yorùbá Gbòde a kàn máa ń sọ̀rọ̀ náà ni ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti bẹ̀rẹ̀ iṣẹ́. ó ní wọ́n bá ṣe dé àríṣẹ́ wọn. wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Okay. ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹ dákun ẹ jẹ́ kí n gúnlẹ̀ tẹ́ bá jẹ́ ń gúnlẹ̀ bóyá ìbéèrè tẹ́ fẹ́ béèrè bóyá kò tiẹ̀ ní nídìí láti béèrè rẹ̀ mọ́. ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni ẹ rí i pé nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn a sì ń kéde wọ́n ti pé báyìí wọn ò according to nǹkan tí mo gbọ́ wọn ò gba àyàn mọ́ wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde iṣẹ́ tí wọ́n wá ń ṣe ó kan ẹ̀yin náà kìí ṣègbà tẹ́ ẹ bá darapọ̀ mọ́ ọmọ ìgbìmọ̀ ni la tó máa mọ̀ wípé bóyá ẹ fẹ́ bá wọn ṣiṣẹ́ wọn ò bá Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ Àmọ̀tẹ́rin gan wọn ò bá ṣiṣẹ́ níbi tí wọ́n ń bá bọ̀ yìí ó kúrò ní Àmọ̀tẹ́kùn ṣùgbọ́n ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ níjọ́ tá a ti ń kéde owó tá a fi ń maintain kínní gan tá a ti ń kéde ẹ̀
ẹ̀yin èèyàn tẹ́ ń donate láti bí ẹ̀yin tó lé ní oṣù mẹ́fà ní ìsìn kò sí rírí tá a rí owó sì ní kẹ̀kẹ́ yìn rere a sì lè máa bú àwọn èèyàn tí wọ́n fi àsìkò wọn lẹ̀ ká tún ní pé gbogbo owó tó yẹ kí wọ́n ná àwọn ni wọ́n ná wọ́n fẹ́ ṣiṣẹ́ ìtùgbówó àti àsìkò ló gbà táwọn bá donate àsìkò kí ló ṣe táwọn ò lè donate owó ní apá kan ohun tó tún ṣe pàtàkì tó yẹ ká ẹ fi ran ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde lọ́wọ́ ni wípé àwọn tẹ́ ẹ mọ̀ Yorùbá ní afèèyàn mímọ̀ sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ mọ̀ ẹ má bá wọn sọ̀rọ̀ kọ́ńtíráàtì owó tán ọmọlúàbí ní ó kù ẹ bá wọn sọ̀rọ̀ ibi tí wọ́n lè gbà ran Yorùbá lọ́wọ́ lábẹ́nú tó máa jọ jẹ́ àjọmọ̀ ẹ̀yin àti wọn ká ẹ wá rán èmi olóòtú sí ìgbìmọ̀ Yorùbá ìgbìmọ̀ amúṣẹ́ṣe ń tà ń wínú asọsọsọ bá a pòwe Hasan Sukuta abẹ̀bẹ̀ Àlàbá ní bá a jù sílẹ̀ ní gbangba ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ ẹ jẹ́ amúṣẹ́ṣe tún ìgbìmọ̀ amúṣẹ́ṣe àmọ́ tó yẹ ká ṣe àwọn ọba tí wọn ò ṣe kínní àmọ́ tó yẹ ká ṣe àwọn ìjòyè tí wọn ò ná ní ìlú àmọ́ tó yẹ ká ṣe ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ gbà ṣe a ti ń rojọ́ látàgò 3 nísìn tá a bá yọ ti dókítà kúrò ń bẹ̀ a ti lo 3 hours ẹ dákun torí Ọlọ́run àìláṣọ Ọlọ́run pàká ó tó àpérò àwọn ọmọ eriwo ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ a lè ṣe 10 a nídìí láti jẹ́ orúkọ kankan orúkọ tá à ń jẹ́ Yorùbá ó ti tó lọ́tọ̀ a nílò orúkọ míì mọ́ láti gbé Yorùbá dé ilẹ̀ ìlérí tó yẹ kí wọ́n dé àbọ̀ mi rèé ẹ dákun ẹni tó bá ní ìmọ̀ràn. ẹ̀ẹ̀kan ìmọ̀ràn tèmi fẹ́ sọ ni pé ńṣe a ti ń gbọ́ pé ìgbìmọ̀ kílẹ̀ pé ná. amúṣẹ́ṣe. a ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ ń ṣe mọ̀ kí mo béèrè nǹkan kan pé ok bó ni wọ́n bá ṣe dé bó ni wọ́n ti bẹ̀rẹ̀ kí ó tó di pé ìrànlọ́wọ́ lè wá èèyàn láti mọ scope ìwé mọ́ sọ pé write your vision and make it plain. ìgbìmọ̀ amúṣẹ́ṣe kí ni iṣẹ́ tó ń fẹ́ ṣe kí làwọn ètò tó ń fẹ́ máa ṣe kí làwọn àbá tó ń fẹ́ máa dá we have to know kì í ṣe pé kí wọ́n tiẹ̀ mọ̀ àwọn tó wà ń bẹ̀ ṣùgbọ́n ọ̀nà wo ni iṣẹ́ tó ń fẹ́ máa ṣe ìgbà yẹn lè á tó mọ bí à ń ṣe dá sí nípa pé à ń gbówó lẹ̀. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n là á wọ́n ní làáhàn mi ò ní awóké ló tù fẹ̀ ó ti tó ọ̀pọ̀lọpọ̀ ọdún tí àwọn èèyàn ti ń pè fún irú ìgbìmọ̀ amúṣẹ́ṣe àwọn èèyàn máa ń sọ pé a kàn máa ń sọ̀rọ̀ ni àkúkú rí action kan a kàn tún wá ń jọ́ mẹ́jọ á tún rojọ́ ó ní èmi lára níbẹ̀rẹ̀ láti ṣe kóríyá fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe torí tá a máa ń rí tẹ́lẹ̀ ni pé àwọn èèyàn ó wá sórí Yorùbá Gbòde wọ́n wá fi form organization míì sì ní rí wọn mọ́ sì ní gbúròó iṣẹ́ tí wọ́n ń ṣe. lẹ́yìn ìgbà yẹn àwọn àgbààgbà wa foríkorí a pinnu láti ṣe kóríyá fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe kí Yorùbá Gbòde wá jẹ́ aláfárá tí ó mọ fààyàn sí ìgbìmọ̀ amúṣẹ́ṣe. ohun tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe ó mọ̀ ṣe ni pé àwọn nǹkan pàtàkì tá a bá ti jíròrò lé lórí bí irú ètò ààbò fún àpẹẹrẹ ní ìsìn ìlanilọ́yẹ̀ kò yé àwọn èèyàn kò yé àwọn Yorùbá wọ́n sì ń jẹ màálùú wọ́n ń jẹ màálùú bí ẹni máa kú kò yé wọn ìlanilọ́yẹ̀ wọn ò ṣiṣẹ́ àgbẹ̀ láàrin ìlú mọ́ gbogbo eléyìí ètò ààbò ìlanilọ́yẹ̀ ètò ẹ̀kọ́ ètò wọ́n pè ní empowerment àwọn ọ̀dọ́ tí ó fáwọn èèyàn níṣẹ́ gbogbo eléyìí láti jíròrò lé lórí Yorùbá Gbòde
ó sì di ara nǹkan tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí wọ́n máa ṣe. Ọ̀nà wo ni wọ́n ó gbé gbà? Ìgbìmọ̀ amúṣẹ́ṣe ò ní jọ ìkankan nínú ẹgbẹ́ tàbí ìgbìmọ̀ tẹ́ ẹ ti ń gbọ́, torí wọn ò ní jẹ́ aláriwo. Wọ́n ní ìdàdíjẹ́ láriwo. Wọn ò ní jẹ́ aláriwo torí pé ariwo ló dá nǹkan. Ariwo làwọn èèyàn ń pa kiri, wọn ò ṣiṣẹ́. Ǹjẹ́ mo yẹ ẹgbẹ́ Yorùbá, ẹgbẹ́ ọmọ Yorùbá tá a ní, mi ò fẹ́ ká gba àsìkò lórí yẹn torí pé ọjọ́ ti lọ. Nǹkan tí wọ́n ní ìdàriwo ni pé alàgbàlà crown. ẹ jẹ́ ń sọ eléyìí tán màá fún yín láàyè. Ṣé rí ariwo yẹn ó ní percentage tó empowerment àbí authority tó ń fúnyàn, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ nìkan tẹ́ ń gbé bọ̀ táwọn èèyàn ò bá mọ̀. Ariwo yẹn ó ní importance tiẹ̀. Ẹni tí bá wọn pariwo ìyẹn náà ti tó. Ariwo tèmi bá wọn pa lórí Yorùbá Gbòde ó ti tó. Okay. Àbáriwo báyìí. Ṣé wọ́n ní budget? That's another thing. Ṣé wọ́n ní budget? Ṣé tó ní wọn ò dá sí àbí pé. Ṣé pé kí n bí wọn? Agbọ́lé bí wọn. Náà kí tí ẹ ṣe pé ẹ̀yin ni afárá, èmi ń sọ pára nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn dá sí nǹkan nìyẹn. Okay, àwọn ọ̀nà tá a fẹ́ gbé gbà ní ògàn báyìí, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe. Àníṣe èmi ò mọ béèrè lọ́wọ́ wọn, wọ́n wà máa sọ lórí Yorùbá Gbòde. Budget yẹn mátà. Ìrírí ni mú ní gbọ́n. Bẹ́ẹ̀ni. Ariwo ti pọ̀jù fún ọmọ Yorùbá. Ẹnu ariwo ká máa àpíà lórí WhatsApp, ká máa àpíà lórí kínní, ọmọ grant interview nǹkan tí ń ṣe nu, a sì lọ bì kankan. Àwọn ìgbìmọ̀ wa ní àwọn fẹ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, àwọn fẹ́ kọjú síbi tí àwọn ń lọ gan-an. Wọ́n nítorí pé bá a bá bí òwe bàbá Adébóyè ní bá a bá ń relé ITV, etí ọ̀tún ọmọ oyè tòsí ọmọ oyà, ibi tá à ń lọ là á kọjú sí. Wọ́n ní táwọn fẹ́ ṣe nu. Ẹ jẹ́ fáwọn náà láàyè. Àwọn tí ń pariwo kiri ìgboro a fún wọn láàyè. Àwọn tí wọ́n sì ní àwọn ò ní pariwo, ẹ jẹ́ fún àwọn náà láàyè. Ariwo wọn èmi ò mọ bá wọn pa lórí Yorùbá Gbòde ká lè bá débi tá à ń lọ. Ọ̀tẹ̀ òṣèlú ẹ má fi ṣe hàn wá. Ohun tá a bá wá ní kí gbogbo wa kọjú sí kó lè bá a dáa. Mo tún ń pariwo, mo tún ń polówó gbogbo ẹ̀yin èèyàn tí ẹ máa ń ran Yorùbá Gbòde lọ́wọ́. Ojú ò ní kún yín, kò ní rẹ̀ yín, ẹ ní wá ìnákù, ẹ sì ní náwó kan ìsàlẹ̀ àpò. Gbogbo bá a ṣe ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe, owó ni. Àwọn ará onízùmù ó gbowó, àwọn ẹnjìníà tí máa ń pẹ́ déhùn oní ó gbowó tó bá ti dọ̀dí 31st. Oní ọ̀kọ̀ọ̀kọ̀ tẹ̀mí láago pé mi ì tí ì rí àláàtì bá a ti ń ṣe nù. Torí náà a nílò ìrànlọ́wọ́ yín. Owó ni kẹ̀kẹ́ ìhìnrere, ẹ ràn wá lọ́wọ́ kó lè bá a ju wa ṣe. Tẹ́ bá sì ti ran Yorùbá Gbòde lọ́wọ́ fún ìkéde wa, ẹ máa rántí ìgbìmọ̀ amúṣẹ́ṣe, iṣẹ́ wọn pọ̀. Wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn alágbára lórí ètò ààbò. Wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn alágbára lórí ìsọdọ̀tun tí bàbá ń sọ yẹn fún àwọn ọ̀dọ́. Wọ́n sì fẹ́ ṣiṣẹ́ lórí ìpolongo fún àwọn aráàlú. Wọ́n fẹ́ ṣe billboard lórí tó yẹ káwọn aráàlú ó máa ṣe. Kò yé àwọn èèyàn. Ẹ dákun ẹ jẹ́ ká là á kó yé wọn. Ààrẹ ọjọ́ músolókùn, ọ̀pọ̀ ọ̀rọ̀ wọ́n ní kò kún agbọ̀n, afẹ́fẹ́ ní gbé e lọ. Òun làwọn oníròyìn fi máa sọ pé I'm on here tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó jẹ́ bí ó ṣe jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, àwọn bàbá amòye, àwọn ojúlówó ọmọ Yorùbá tí wọ́n wá lónìí tí a jọ ṣe ètò. Ẹ dákun ẹ̀yin tá a ti rí ti pẹ́ tá a tún rí yín lónìí. Gbogbo yín wúlò, ìmọ̀ràn yín jọ mí lójú. Ẹ jẹ́ á máa rí yín torí pé àdáṣe níhun ni, àjùmọ̀ṣe kì í hun èèyàn.
ẹ jẹ́ kí a jọ máa ṣe àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí ọgbọ́n ọlọ́gbọ́n kì í sì jẹ́ kí a pe àgbà ní wèrè àjọṣe wa ò ní bàjẹ́ ẹnikẹ́ni tí ó bá fẹ́ náwó ìrànlọ́wọ́ sí Yorùbá Gbòde nọ́mbà tí ẹ lò ní ìsìn ó ti yàtọ̀ ṣe mọ̀ pé mò ń pariwo náà 959 208 8689 ó ní nọ́mbà tí ẹ fi nǹkan ránṣẹ́ ní orí Zelle. títẹ́lẹ̀ ẹ̀ ń kọ́ mà. Títẹ́lẹ̀ kò lè wọlé síbẹ̀ mọ́. Owó jóná nìyẹn. Owó òjóná ń dò lẹ́yìn fowó bẹ̀. Bí ẹ bá fi bẹ̀ wọ́n ó darí rẹ̀ sí nọ́mbà ibi tí a sọ ohun ṣùgbọ́n kó má bàa pẹ́. Tẹ́yìn bá lo nọ́mbà yẹn tààrà kò ní pẹ́. Ẹ tún sọ mà. Mo sẹ́ndì nǹkan síbẹ̀ o 959 959 208 8689. 8689. Ó ti wọlé 959 208 8689. Ẹ ṣeun kò ní rẹ̀ wá. Ní ọjọ́ mẹ́jọ ọba aláyé kan là mú bọ̀ kí wọ́n wá bá wa sọ̀rọ̀ lórí ètò ààbò ipò àwọn ọba àti àjùmọ̀ṣe tí ń bẹ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá. Tó bá tún di Sunday tí ó parí a tẹ̀síwájú nípa àkíyèsí òfin. Ní Sunday tó máa bẹ̀rẹ̀ oṣù March ni a tún máa ṣe ètò ìlera. Ẹ ṣeun mo dúpẹ́. Ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pani. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kí á rìn lókun àìnímọ̀. Ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Egbinọlá Adékúnbi àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà mo jèrè àṣà èrè nímògùn ará alágbẹ̀dẹ ọmọ awórin tún rirọ ibi tó bá wà. Ilẹ̀ rẹ̀ o. Ẹ ṣeun mo rò pé èrè nímògùn ti ọmọ gbọ̀ngàn ni. Sísá Tinú àgbọ̀rọ̀ yín lónìí ẹ kújọ́ mẹ́ta Sísá Tinú. Yes sir, mo wà ní background mo ń ṣiṣẹ́ kan lábẹ́ ni ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́rìbọ̀dì ń sọ ni mò ń gbọ́ ẹ kú pàdé. Wọ́n wà lábẹ́ ààbò. Mo wà lábẹ́ níbi ìgbà tí mo ń ṣiṣẹ́ bàbá àkàn ẹ kú gbà ẹ kú ṣẹ́. Ìgbà tí wọ́n ti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ọkàn àwọn náà wọ́n fẹ́ tún yẹn wò. Mo wà ń bẹ̀ mò ń gbọ́ ẹ̀yin lẹ mọ̀. Bàbá yìí. Ẹ ṣáà sẹ́ndì Zelle sọ́dọ̀ tèmi náà. Ẹ pín kárí. It's a great show lénìí. Ẹ kú jókòó. Ẹ ṣe gbogbo ní. Ẹ ṣeun ọpẹ́lọpẹ́ ẹrú yín o. We thank God. We thank God. Kò ní rẹ̀ yín o. Àbádéwòye mo rí pé ẹ tún ti mú dókítà wa. Àwọn náà ti di ọmọ gbọ̀ngàn. Dókítà tán wá là wá lóye. Tani òkì sọmọ gbẹ̀gàn nu gbogbo wa. Kò sí. Àfẹ́mí nìkan tí wọ́n bí ní. Ibùdó dókítà yẹn fúnlẹ̀ pàápàá ọmọ gbọ̀ngàn ni wọ́n. Ọ̀dà bẹ́ẹ̀. Irọ́ bàbá ọba ni wọ́n níbẹ̀ wọ́n ti fi wọ́n jẹ bàbá ọba. Ó ti o Ìjẹ̀bú ní headquarters gbọ̀ngàn empire o. Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú báyìí. Ọjọ́ ọ̀nà fẹ́ ṣe gbọ̀ngàn dè ká bá bàbá Adébóyè lọ. Gbogbo ala máa ń lọ ní lọ kéde. Ẹ máa wá sí Ìjẹ̀bú ni ẹ wá sí Pẹ̀rú rẹ̀ mọ́ ibẹ̀ ní headquarters. Gbàgbẹ́ lọ gbọ̀ngàn. Ó ti. Àní Ìpẹ̀rú rẹ̀ mọ́ is the capital of Gbọ̀ngàn empire. Ló bá tẹ́. Bàbá Adébóyè ẹ wà ń bẹ̀ sọ̀rọ̀ ní ìwúrẹ́gbẹ̀ ayé o. Wọ́n ti dìde bàbá ti dìde. Mr. Tẹ́wọ́lógún lẹ bá lọ láàrin. Ẹ ti rí pé bàbá lọ tán ká ẹ tó sọ̀rọ̀. Gbode. Gbode ẹ ti rí pé bàbá ti lọ tán ká ẹ tó sọ̀rọ̀. Ẹ ju Ìjẹ̀bú Òde lẹ̀ Ìpẹ̀rú rẹ̀ mọ́ ni. Ìpẹ̀rú rẹ̀ mọ́ kíní ti wá nìyẹn orí ọ̀fẹ́ ní small London. Bàbá làkàn ẹ̀yin náà àrójú yín ẹ kàn ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
ẹ̀dẹ̀ níṣẹ̀lẹ̀ ń fòró ẹ̀mí bàbá èmi Yusuf. wà lórí òkè mú wa o. Orí òkè mú wa o. Ẹkúṣẹ́. Ọlọ́run ní jẹ́ ẹja ṣubú o bí ẹni tí mò ń béèrè lọ́wọ́. Àpèjúwe tí ẹ mú wá yẹn kò lè ṣẹlẹ̀ sáwa, àwa ti kọjá yẹn. Ààtò. Èwo lẹ kọjá ń bẹ̀ o? Kọjá àti ilẹ̀ Àwa Yorùbá máa ń ni. fọwọ́ wọ̀ tó bá jẹ́ mọ́gùn, á fọwọ́ wọ̀ sẹ́gbẹ̀ẹ́, á jáde tó bá á dà padà. Ọ̀tọ̀ ní nǹkan tó tún sọ Olúwa Ọlọ́run gbà wá o. Orí òkèlè mi wà. It is well. Ẹsẹ̀ yóò máa ṣe. Àjọwé tó wà lórí òkè ẹ ní jábọ́ o. Lágbára Ọlọ́run ilé sọ̀kalẹ̀ fúnra yín o. Ó dàbọ̀ ẹ kú ètò.